something to do with education? I don't think so. Because I know some people that are not exactly educated, but they're highly intelligent, and I go to them for even some wisdom talk, and they will say certain things. But what blows my mind, these people must be on medication. I'm not even messing around now. Because one of them actually said, Baba, she said in Yoruba, basically what she said in Yoruba was, Baba took the case to court. So because he took the case to court, he should have a say. Now, if you fall out with a neighbor and you call the police, do you tell them how to jail the person? Do you tell them to put the person in prison? Do you tell them when to issue bail to the person? These people just don't think. And it's bothering. But my joy is that they're only on TikTok. And that is why they keep saying they're unsuccessful. They're unsuccessful because they are not reasoning like the average human being. They're not. And they have something, these people are, first of all, these people are even manipulative. You can see I'm all over the place because I can't still wrap my head around their problem. It's a combination. They are manipulative and they have a poverty mindset. Not that, Kosovo, anybody can have a poverty mindset. This scarcity mentality. Now, the problem they have with Wumi, and I'm just going to say the way I think I understand it. The problem they have and the bias is, one, she's a younger person. So they're adults. Josie's an adult. Josie's got to be right. 2, she's a girl child. 3, she is female gender. And 4, she happens to be a wife. That combination is lethal. It is absolutely not in anybody to Bajobere's favor. This is what all this issue is about. Because I'm struggling to understand how a dodo can tie this thing to politics. How do you even tie this whole situation to a political agenda? I don't understand it. I honestly do not understand it. And it just speaks. Now, I can't really get my head around it. And I've now come down to one thing. I just look at the characteristics of the people on that side. Muman tried. When I listened to them, I thought, you go take medicine now. You cannot be doing this kind of ganusi and not be on medication. You must take medicine. It's either you're taking it for high blood pressure or you're taking it for some other thing. You must be on medication. That's 1. 2, you cannot be doing this kind of gan. Somebody said they were praying. And I heard when you were calling me, but I was praying. I really want to know which heaven's door you were knocking on. Because prayer is a two-way communication between you and your maker. But there's third people there. Buttons, nonsense, and all the jazz. So, and then you come out of prayer. You come out of the chambers of heaven, that you and your sanctity with God. And then you spew rubbish. I'm thinking, wow, your prayer didn't go past the roof. Because there's no fruit of the spirit in that whole thing. What exactly can be these people's beef? And then I go, they're all manipulative because they lie. Because when people are manipulative, they will always want to exploit situations. Some of them are even, identity. I can't see somebody that is a settled professional in their field. And when I say settled professional in their field of work, even if you're a cleaner, there's a way you can be a cleaner with a difference. Cleaners get levels. Certain things have levels. So it's not about, and do you know what? These people have made me come to believe that, yes, there's a need for a class structure. Honestly, to God who made me. Because on a normal day, I would not make this nonsense. Some people in Fujimi ready. And that's because I'm just trying to look after somebody here. A lot of this BS, I've not seen them in my life, in my existence. That Onwa Agbalagba will come and they will spew rubbish. Because it blows my mind that people cannot even be objective. They cannot even look at something and not blame shift. Every time they see that Josie's done something wrong, they go into shock day 1. By day 2, they've had enough time to think they're nonsense. And then they blame shift. Some silly person was saying Wumi Olosi court. Now she was at the court. They said that she's puffing.
Men, pick your struggle. Because I honestly pick your struggle, and I'm glad Cindy, you said to Maxi, thanks by the way. I don't know how our streamers do these things, because I couldn't really like listen to this. Sometimes I'm always here, but sometimes I'm muted. Because these people, they make you burn neurons. I honestly, or if this is, but one thing, well, sue me, that's all I can say at this point. But if anybody, and I'm really saying this, if you people give these people 2 cents, if you people give these people 2 cents, and when I say 2 cents for all this nonsense they say, because we've concluded we're on cruise. These people do not deserve our response. And sometimes you just need to go and listen, see how many people are listening to them. They're not plenty. Then when we now dignify their nonsense with a response here, we are the one, how would I put it? We are the one promoting them. They do not deserve to be dignified with a response. Some of them are talking as if they were inside, they were there. Somebody said, Ademo Wikpe Mubad Koloniomo. How daft can you be? Who the hell are you? Were you there? You cannot say something with so much level of assured, being assured that, yes, I'm saying the right thing, when you were not even there. And epic a struggle, because Otinsu means singing. Now you are saying DNA is the motive. Josie came out and said the public wanted DNA. We said, okay. He said the public wants DNA. But so at the time Josie was saying the public wanted DNA, it means Josie had no misgivings. He was absolutely solid. He was sound. He knew what was going on, but he was doing it for the sake of the public. Then it became DNA is the motive. Motive for what? And you'll be more from somebody. Does that mean any year cannot buy the person? Because I don't understand. Because when people start saying things that are not mentally okay, cognitively okay, oh man, blow mind me. And you'll be more from somebody. Some of you actually need to go check the DNA of your own children. Some of you, when I hear your children in the background, they have some special needs. Have you gone to get them assessed and diagnosed? Have you? Because somebody else's matter on your hand, you put your own on your head. Go sort your kids out, because a lot of you on that side, I see issues. From all that I hear, the background, everything, I see big issues, man. And you have a lot to do with your own household than Kemaganu see somebody else's issue. Somebody said, Josie should get up and speak in the court because abroad. Now you stop this abroad BS, man. Stop this abroad BS. Because anybody, even in Nigeria, can speak in a court of law. But that person was saying in abroad, when they want to take my so stupid English one, that abroad, that they allow people to speak in court. Josie was allowed to speak in court. Stop being silly. If you haven't got your ability to comprehend together, John Toriolong, don't come because you're embarrassing yourself. I am embarrassed on your behalf. Because when you say things that don't tally, that's why people say Alawoku, because you are sounding like you have cognitive difficulties. Man, it's not by money that common sense is there. There's a reason it's called common sense. It's not by money. It's not by spoken English. It's just by little things. But when I look on that side, I hardly can find a testimony. I hardly can find, and when I say testimony, I'm not even talking about big things. Some of you, most of you, and there's nothing wrong with, not being married, but most of you have major relational issues. You're either not Ileoko, Ile, whatever. Your children are not with you. Your children live far from you. Some of you, the way I'm even hearing it, you might not have even heard from your children in 6 months or 1 year. Because mama safunyini. This kind of things you're spewing on somebody else's child. You can't be spewing it that way and your children remain under your roof. They will be far from you. Some of them will go and live far away from you. And it is the bitterness and that aggressive behavior you're bringing and the anger in you. Because some of you sound so bitter and anger and unhappy, as if, somebody else is the cause of your problem. I don't know where that's, you need to heal. You need to heal. Nobody else do you. Nobody Wumi do you. Nobody Liam do you.
go and heal. The bá ti heal tán, ẹ gbé ẹnu yín kẹ́ gbé wá sí bíbá. Kẹ́ máa wá dá sí nǹkan tí ó kàn yín. But you cannot have significant issues in your respective homes and then you're putting your mouth in somebody else's. Is Josie a baby? Is Josie a baby? That he does something wrong, you blame shift. He does something wrong, you blame shift. He is not a baby. He's an adult. Josie, you are doing it as if he's a didiering. He is not. The man says he's a man of decisions. But you people, in fact, I'm not even sure who has done who now. Is it you people that has done Josie or Josie that has done you people? Because some of you are even crying. You're in pain. You're having significant issues. And on that side, some of you will talk and say, any problem on that side? Some of you have any problem from coming into these things. But I'm not even feeling sorry for anybody at this point because God himself, and this is something we've always said on this platform since last year, God himself has hardened your hearts to destruction. So when we're on this platform, please don't think they would improve or be any better. Because if you will always remember that line, that God himself has hardened their hearts to destruction, these are children of perdition. If you know that on this platform, we won't expect anything better from these people. They are destined for destruction. You saw that woman on her own kickback. It was like fire was burning her. That was the first time she would speak and I'm enjoying it. And I think because the video was there, and how can somebody say Joshi should strip? He should strip that what happened. And you think that person is not on fire. Guys, yours truly. Save your well-being and mental health because these people are destined for destruction. They will not change. Till they hit that, they will not change. And we will not promote their nonsense. We will not promote their foolishness. All we're going to do is listen and stomach that which we can stomach. Take evidence from that which we can take evidence from. And they can go about and keep saying stuff, but we are doing what needs to be done. We're doing the line. Now, I want to put... Okay, ma. No, at all, ma. Now, I want to put a caveat here, and this is on a lighter note. Please don't play this. I hate to hear my own voice. Thank you. Thanks, Cindy. Thanks, Cindy. Thank you, sis. God bless you. I mean, I think you are right. These people who only change. It's okay. This is sorry. Oops. Mommy Desiree. Ẹ káàárọ̀. Thank you, my Cindy. My Cindy in a Kubla's voice. Sharon, people, just like what I said, we will go on to relate them. God is tired of them. So there's no way they can tell us supposed to be on my rewoso. So then another thing, one of them was saying, Lubita Mowa. Èmi wá consider pé ṣé nílùú ibi tó wà yẹn ṣé wọ́n bí ẹ̀dá kó gbẹ́nu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn nílùú ibi tó wà ọ̀rọ̀ tó mọ̀ bóyá arọ́ ni bóyá òótọ́ ni somebody will come out and you will now say okay, the wife did this, the wife did that. Ṣé wọ́n bí ẹ̀dá kó gbẹ́nu sí? Ó tún wá sọ pé even kí ni DNA tí what's this guy's name? Agidigbo tó ń ṣe yàfùnyàfùn. Ṣé ní DNA tá Agidigbo ń ṣe bàbá ọmọ ẹni tó sọ pé òun wá DNA ló máa lọ ń ṣe ni àbí Agidigbo fúnra rẹ̀ ló máa lọ ṣe tá mú result wá. Àlìfà àwọn tó wà ń lo òyìnbó tó ní pé àwọn rí kí ló wà ní DNA kíníkan. Judge jury. Mommy Desiree,
wọ́n ní pé nǹkan tí Àgídìgbò máa ń ṣe ókè ẹ̀ tẹ̀jẹ́ ká wá wò bó tẹ̀ jẹ́ pé ìyẹn ní tẹ̀ náà ọ̀rọ̀ ẹ̀ kéèyàn gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé báwọn èèyàn gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni tó bá wá gbé lọ sọ́dọ̀ ẹ̀ òṣèlú ló máa lọ bá wọn ṣe àbáwọn lọ òun náà ni mò ń sọ. mo kò òun ni mò ń sọ. Sista máa lọ ṣe fún wọn. eré ẹ̀ka Àgídìgbò ń ṣe paternity tó máa ń ṣe ọkùnrin méjì àbí mẹ́ta máa ń jà sọmọ kan ni. lọ́ máa ń jà sí bẹ́ẹ̀ ni. ìyẹn kọ́ ni mo tẹ̀ mo mọ̀ kọ́tà ìsọ̀rọ̀ dupsy nǹkan tí mo tún sọ kọ́ nìyẹn pé at least tó bá gbẹ́jọ́ lọ síbẹ̀ èmi mo lọ mọ òun kọ́ ló lọ mọ mi ò mọ tí mo bímọ fún. Àgídìgbò ló máa lọ ṣe fúnra rẹ̀. òun ló máa lọ ṣe. òun tó fún àwọn tó gbẹ́jọ́ wá. kò sí kan tó pa àwọn parties yẹn ń bẹ̀. òun ló máa lọ ṣe. ká má ṣètò wá sọ pé eléyìí tẹ́ pé ojú táyé ló wà ìwọ bàbá ó wá ní pé ìwọ ní hospital kan níbì kan hospital tẹ́ pa àwọn èèyàn ẹni wọ́n wà ń bẹ̀ tá ti mọ bó ṣe fẹ́ rí ìgìbò tó fẹ́ ẹ wá sọ pé ìjọba ò dá báwo ni ìjọba ṣe fẹ́ dá nígbà tẹ́ pé ẹ̀yin gan láàrin ilé yín ẹ̀ dá ẹ̀ ń rígi láì fáwọn ọmọ yín ẹ wá sọ pé ìjọba ò dá ẹ sọ pé ìjọba ò ṣe kinní you that you have plans. ẹ̀gbọ́n ní ṣe bí kan ní wọlé sọ pé àwọn ti make arrangement sílẹ̀ àwọn ti make arrangement ṣé búkì kan ló sọ àwọn tí wọ́n ti make arrangement àwọn ẹ wá sọ pé ìjọba ọ̀dà ìjọba rígi ẹ̀ ní kúre gbogbo yìí. ìjọba start from us it start from us as an individual. ilé yín báwo lẹ ṣe ń rule ilé yín it shows pé bó ṣe ń rule ilé wọn ní ẹ rí àwọn ọkùnrin bàbá ilé táwa dé táwa máa ké lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ọ̀rọ̀ ẹni tó mọ̀ díẹ̀ ọ̀rọ̀ ẹni tí ò mọ bó ṣe jẹ́ ìyá ìkan sọ pé òun lóògùn ẹ̀yin ò rí kó gbọ́dọ̀ máa lóògùn báwo ni wọ́n ṣe ní lóògùn just like what my sister said baby soft life ẹ̀yin á máa ṣe wọ́n báyìí kò ní lóògùn tí mo bá lóògùn at my age tí mo wà yìí mo lo multivitamins ni mo lò ni mo gbé lura àbí tí irun mi fi máa fresh tára mi fi máa dán òun ni mò ń lò bá ti ẹ̀kọ́ gùn fún mi ní hospital èmi kọ́ ni wọ́n kọ́ fún torí mi ò ní rántí lò olórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ìwọ wá ní kó jẹ́ kó lo oògùn ọjọ́ sáré lo oògùn ó wá rò bóyá oògùn yẹn fẹ́ ṣiṣẹ́ oògùn yẹn ò lè ṣiṣẹ́ náà because nǹkan tó ń sọ ò mọ̀ díẹ̀ ò mọ̀ ó tọ́ ẹ̀. To be sincere, these people èmi kàn dẹ̀ fi wọ́n cash cruise ní ayé ìgbà tá a kàn fi ń sọ̀rọ̀ ni then my Cindy said something pé ká educate àwọn family wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run nǹkan tó wà lọ́kàn tèmi ní pé ká bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn ọmọ yẹn ètò bá ní ìyá àbí bàbá tó ń ṣe ràn báyìí lórí kíní kọ́ bá wa mú wọn wọlé kọ́yé constitute nuisance sórí kíní. ìjọ́ wo ni mò ń sọ̀rọ̀ nípa Yomi my daughter was asking me mommy who is Yomi mo ṣẹ̀ ní láti máa sọ fún ọmọ 29 years ló ń béèrè lọ́wọ́ mi pé who is Yomi o ká sọ fún ọkọ bá káwọn ìyá wọn àti bàbá wọn kúrò lórí ìlà kọ́yé sunkún ẹgbére ìkan náà máa wá ń gbà yẹn á kékékékéké máa nílò Ọlọ́run máa dẹ̀ ṣàánú mi ìyá Mohbad gan mi rò bóyá ó kérú kéèyàn níta wo ẹ̀yìn èèyàn mi Ọlọ́run ò lè mú àwọn bíbí lára dá nítorí bíbá nípa Ọlọ́run á mú wọn lára dá ṣùgbọ́n Ọlọ́run gan ti give up lórí ọ̀rọ̀ wọn. To be sincere, God has given up. Haba. Àwọn kan yẹn kí bàbá má ṣe. Wọ́n bí Jọ́sí ẹ bá mi sọ fún Jọ́sí pé wọ́n bí dá kó má lọ ṣe kó má ṣe DNA yẹn. Wọ́n bí kú. Vengeance. Ìwọ́n tiẹ̀. Ìwọ́n ló mọ̀ nǹkan tó ní pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o. Bóyá ìbọ̀bọ̀ ìdẹ́ nǹkan tẹ̀sí tẹ́lẹ̀ ni tí wọ́n wá fún ní ipò yẹn torí kò yé mi. Nǹkan tó fi ọtí the government they are behind it they are this they are that nǹkan tí yẹn máa ń sọ lọ́jọ́ kan ayé ẹ̀ nìyẹn ìlọ́pàá government pẹ̀lú ọ̀rọ̀ Mohbad ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí tó ń jí àwọn èèyàn gbé tó ń ba ayé àwọn ọmọ jẹ́ ẹ má rò bóyá ìyẹn ni to be sincere lórí kinní ni bíbá ẹ láti ti ń sọ̀rọ̀ Mohbad o àwọn míì gan ò mọ̀ some people will be like wọn ò tí ì sìn kí ló ṣì ń ṣẹlẹ̀ so àwọn people yẹn
ṣùgbọ́n kọ́ bá wọn sọ fún jòsí pé wọn ò bí dá o kó má lọ ṣe DNA gbogbo tó ń sọ fún ẹ tó bá bí dá kó tẹ̀lé wọn tó bá bí dá tó bí gùdù mọ́ fádà ẹ̀ kó lísìn sáwọn àwọn wèrè tó ń bá sọ̀rọ̀ kó wá wò bẹ́ẹ̀ àwọn òní a ti rán aṣọ ẹ̀wọ̀n ọ̀rẹ́dì kó kàn wá wọ̀ lókù. Ẹ ṣé thank you so much. Now I'm being listening. Thank you. àbí o kí gbogbo a máa listen dẹ̀ ló kù báyìí. Maxi Fresh ẹ jọ ẹ sọ pé lóye Yomi sọ lámbà kan ṣe ní lámbà yẹn lọ́wọ́ káwú púpọ̀ lámbà yẹn instead of àwọn eléyìí ọlọ́pọlọ lé lọ. Brother tí o máa bọ́ ta kẹ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe brother tí Maxi Fresh tẹ bá ní lámbà yẹn lọ́wọ́ ẹ jẹ́ ká jẹ lámbà yẹn. àpògbẹ́ bọ̀dá láti ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni kí wọ́n bẹ̀rẹ̀ àpògbẹ́ wọn bẹ̀rẹ̀ àpògbẹ́ wọn bẹ̀rẹ̀ ẹ̀ bá ti rí wọn ó yẹ kẹ́ ti mọ sísítẹ́ẹ̀mù bọ̀dá láti. My Shindy. Ẹ káàárọ̀ o. Lilibet, I'm driving. I can't do that now. Àwọn mi ní sẹ́ẹ̀. Ẹ káàárọ̀ gbogbo lé o. Mọ́mí Désiré, ẹni pé ó dà pé vengeance, ó dà pé ìjọba ṣẹ̀. Ṣé rántí lọ́jọ́ kìíní àná ńgbà tí àṣírí ìwèrè yẹn tú? Ṣé mọ̀ pé ọlọ́pàá ni bàbá ẹ̀? Bóyá ìjọba ń jẹ bàbá ẹ̀ ní gratuity, bàbá ẹ̀ ti. Are you kidding me? Yes, ọlọ́pàá ni No bàbá ẹ̀. wonder. Oh, possible. Ó possible. Bàbá ẹ̀ ti kú bóyá wọn treat bàbá ẹ̀ dáadáa ló ṣe fi kan. Ìyá. Àbí ìjọba ló pa bàbá ẹ̀ ni. Àbí ìjọba ló pa bàbá ẹ̀ ni. Ó lè máa wà impossible. Bàbá ẹ̀ dẹ̀ lè máa du póòsì kan. Ọ̀rọ̀ yìí ti yé mi o bó ti mọ ibi tó gun ti wá. Mo ti mọ̀. Nǹkan tó mi rò ní wípé bàbá ẹ̀ mọ̀ lè pé ṣe. ìyàwó ni ọlọ́pàá ni ìyàwó ni. Mo ti padà bọ̀ ibi tó gun yìí ti wá. Ó ti yé mi. Mo ti mọ̀ o. Inú ti pé mọ́mì Wùmí tó jẹ́ ex ọlọ́pàá wọ́n sì wà láì. Bàbá tòun tó kú tó gùn. Ok, mo ti lọ. Wọn ọ̀dẹ̀ wá rówó fún bàbá ẹ̀ mọ́. Ìyá mi, God bless you. Ẹja náà. Ẹja ọ̀nà. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́ màá mi. God bless you. God bless you. Òótọ́ ni. No wonder. Èèyàn gbọ́dọ̀ máa gbé spíkà sọ fún tó yẹn tó wáyé pé nǹkan kan ṣẹlẹ̀. Ó ṣe máa ṣe o. Bẹ́ẹ̀ni. Ó tó ṣe máa ń parọ́ bá díwárapá nìyẹn olóṣì ọmọ. Ẹ dúró ìyàwó mi Padà yé mi. jẹ́ mọ̀ pé mi ò kàwé dáadáa ojú mi máa ń ṣú. Èèyàn kan kí information nípa poor Grace. Ọmọ lọ́lá Fúnmilọ́lá. Ẹ bá mi ṣúrò kọ́mẹ̀tì ẹ lọ́ bá mi. Ẹni mo gbọ́dọ̀ sọ̀rọ̀. Kò padà sọ̀rọ̀. Ó kàn ní ara church member òun ni. Àbí yẹn kọ́. A ní ìdí kọ́ńtàtì ẹ̀. Èmi tó ń church member òun ni. Wípé mínísítà ni. Ẹ bá mi lọ ṣúrò àwọn kọ́mẹ̀tì wọ̀nyẹn. A ní ìdírú ẹni yẹn kó má kàn sọ lọ bẹ́ẹ̀ yẹn. I'm getting information about Rich Grace. The husband she had the son for dead and married this. Olórí burúkú olóṣì. Òun ló pọkọ ẹ. Àṣewọ̀ ni sírí àpọ̀kọ̀ jayé. Yẹ padà ta Rich Grace. Àṣewọ̀ ló ṣó wá dà bẹ́ẹ̀ kí senior colleague kó máa búlì junior colleague ṣó dáa bẹ́ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yé mi o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ olórí burúkú yìí ó fà ṣé wọ́n ló kọ́kọ́ pa ọkọ. It's not good like that. It's not good like that. Mo bí òṣè ń ṣe junior colleague because olórí burúkú ẹ̀ ló pa ọkọ tiẹ̀ òun kọ́ ló pa ọkọ tiẹ̀. Òun ló pọkọ ṣe bí tiẹ̀ bẹ́ẹ̀ nǹkan ni. tó sọ nìyẹn bó ṣe máa ń pè Wùmí díẹ̀ ẹ jẹ́ ká pa pè é bẹ́ẹ̀ torí pé òun pa ọkọ tiẹ̀ ló ṣe mọ̀ pé Wùmí náà pa ọkọ tiẹ̀ òun dẹ̀ ní senior apọkọpọkọ. Òun pa ọkọ ni kò ń ṣe pé torí pé. Àlóhùn ló ń sọ bẹ́ẹ̀ sẹ́. Ìyàwó mi ò mọ Yorùbá tí mò ń lò. Òun ló ń sọ bẹ́ẹ̀ èèyàn nísì ẹ̀yin ò lè pààyàn báwo lẹ ṣe máa mọ̀ pé èèyàn ń pààyàn.
Definitely òun ló kọ́kọ́ pa bàbá ọmọ títí ẹ̀ ó fi dájọ́ nínú ẹgbẹ́ ni oníkànga lọ́kùn. ó fi dájọ́ nínú ẹgbẹ́ òun lọ́mọ yìí ò ṣe níláárí ọmọ ẹyọ kan tó bí láyé lọ́rùn náà kò níláárí àti lárí òkè àti ó ti fi ọmọ yẹn ó ti fi dájọ́ lẹ́yìn tó pa lẹ́yìn tó pa bàbá ọmọdé yìí tó tún fi kádàrá ọmọdé yìí ó tún fi ilẹ̀ nínú ẹgbẹ́ poor grace. dáàdì kí ni ó sì tiẹ̀ pé ọkọ̀ iná ẹ̀gbọ́n bọ̀dá Bíọ́lá Ṣóǹdé dáàdì dámì àbí kí ló pe orúkọ ọkọ ẹ̀ lánàá ká ló rántí orúkọ ọmọ ọkọ ẹ̀ yìí. tẹ bá rí olórí burúkú kejì náà tó tún lọ fẹ́ yẹ ó hàn nínú gíláàsì báyìí gíláàsì gba mọ̀lété fìlà gba abẹ́rẹ́ olórí burúkú ẹ ti mọ̀ pé ìṣẹ́ ló fi gbègbè sí ayé wọn ò ní jèrè olúwa o. ṣé dáàdì tó sìn God bless you dáàdì tó sìn ẹ jẹ́ ti mọ́mí Ṣóǹdé síta dáàdì tó sìn ẹ̀gbọ́n bọ̀dá Bíọ́lá Ṣóǹdé ẹ̀gbọ́n bọ̀dá Bíọ́lá Ṣóǹdé. ó ti pa ọkọ rí Ṣóǹdé ẹjọ́ ò ní jèrè. rẹ̀ síta o. a nídìí àdírẹ́sì mọ́mì yìí ẹ fún wa ní àdírẹ́sì ṣọ́ọ̀ṣì tó ń lọ ẹ fún wa kọ́ bọ́ọ̀bà mọ́lé ẹ̀kọ́ lọ dúnbú ẹ̀ ní ṣọ́ọ̀ṣì káwọn ẹ́sìmà kọ́ èyí tó máa gbé bó ṣe ní kọ́ pín Mohbad kọ́ kọ́kọ́ wá pín ẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì lọ ẹ̀yẹ má lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ yẹn mọ́ mi. ẹ jọ̀ọ́ o àwọn báńdíìtì nídìí àdírẹ́sì ẹ̀ o. ẹyẹ bá lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ yìí bó ṣe ní kọ́ pín Mohbad òun ló máa kọ́kọ́ fi ṣe ẹ̀sipẹ́rímẹ́ǹtì olórí burúkú olòṣì tí wọ́n bá bírú Mohbad lọ́mọ tó ní ògo o ò ní máa sọ yí pé kọ́kú ọmọ lọ́mọ kọ́kú wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí pé ọmú ẹ abẹ̀rẹ̀ bàbá ọkọ mi ẹgbà méjì ò jẹra. ọ̀rọ̀ àwọn báńdíìtì wa yóò wá jẹ́ nǹkan tó yàn síríọ̀sì náà láì tán fi ń ṣe cruise káàkiri dey play. Kí ni mo sọ lọ ìyàwó mi. àwọn bá ó ní pé kọ́ kun Mohbad. Kọ́ sí ẹ̀ bá fi ṣe ẹ̀sipẹ́rímẹ́ǹtì olórí burúkú kúkú tó sọ pé kọ́kùn lè Mohbad yẹn ìwọ gangan lọ́mọ kọ́kọ́ ku ẹ́ lọ́mọ ku ẹ́. ẹ̀rẹ̀ máa lé bí ìwèrè ni. olórí burúkú wọ́n tiẹ̀ lè rẹ́ràn ọ̀bùn lára ẹ̀. kìkì egun ló wà lára wèrè ẹ̀. egun ni ẹ̀jẹ̀ ẹ̀gọ́ máa ti wọ̀ ó máa ti kí ló máa ń pe òyìnbó. ẹ̀jẹ̀ wèrè á ti domi lórí mi ò rò pé. àti wọ́tírì ẹ̀jẹ̀ àti wọ́tírì torí kò ró jẹ gidi jẹ. ẹ rí bó ṣe ranjú lánàá fò bá a kò rí vitamin C lò kò rí káṣíọ̀mù lò olóòbùkú gbogbo ẹ̀ rí ní olóòbùkú. mo fẹ́ òkè àdúrà òkè. ẹ bá ń gbọ́ ó gbẹ tòbòtòbò òun ló ń jẹ́ olóṣì ọlọ́run ló mọ̀ kan tó ń dó lábẹ́ ẹ̀ gan. ilé ìlọ ẹ bá ṣe jù báyìí lọ. Yes. I want it. Okay. I want it. Well done. I want it. Bá ọmọ yín lè máa sunkún lóko. I want it first. Ó lè má rí yín. I want it. Ẹ lè má rí bọ̀ ó rí yín. Ó wò pé bàbá mi ẹjọ́ ẹ ṣe dáadáa. Ẹ túbọ̀ gbìyànjú lọ́dọọdọ́. Ẹ gbìyànjú. Ẹ pariwo síta. Ẹ pariwo. ẹ pariwo. Bàbá ayé mọ̀ pé wọ́n fẹ́ bá yín nì. Bàbá ẹjọ́ torí Ọlọ́run ẹ kígbe wọn síta o. lábá rẹ̀ jẹ́ Jésù. Bí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀, Mr. Muiwa ò ní tẹ̀lé yín lọ o. Mr. Muiwa kò ní tẹ̀lé yín lọ ẹ rò ó dáadáa. Gbogbo àwọn tó dúró sí kò sí èyí tó máa bá yín lọ débẹ̀. I don't like it. Okay, you don't like it. What do you want? Ta ló mẹ́gùn wọlé? Egun. tí gbọ́ nǹkan kan ẹ sì máa gbọ́ lábá rẹ̀ jẹ́ Jésù. Bàbá tá a bá sọ ẹ̀yin lẹ máa wá rò ó dáadáa pé ṣé òótọ́ làwa sọ àbí irọ́ làwa ń pa ṣùgbọ́n kò sí báwa ṣe lè sọ
àwọn ò lè nífẹ̀ẹ́ ọmọ ẹ̀yin ju títí ẹ̀yin lọ nítorí pé ẹ̀yin lẹ bí ọmọ títí ẹ̀yin bó ṣe ń ká àwa lára bí obìnrin tó bí ọmọ pé bí ní 6 section kò ń ṣe nǹkan tó kéré rárá máa olóhùn orí mi máa jẹrí orí mi máa jẹrí orí mi máa jẹrí gbogbo wa ò ní. àìwú ìṣùbọ́rọ̀ ayé ẹ̀ ṣe ká ẹ lára ni ò ní wà níbi tó wà yẹn wèrè. ní rí wàhálà tó máa mú wa fojú sunkún ọmọ lábára ẹ̀jẹ̀ Jésù kò ń ṣe nǹkan tó dáa ìtorí ẹ̀ la ṣe fẹ́ kó ka yín lára kẹ́ pariwo kẹ́ farayé kẹ́ lọ sí gbogbo ibi tó bá yẹ kẹ́ lọ kẹ́ jẹ́ kó mọ̀ pé wọ́n tún ti fẹ́ ṣe eléyìí fún mi o ẹ bà mí o gbogbo aráyé ẹ bà mí o wọ́n ti ṣàkọ́kọ́ o wọ́n tún fẹ́ ṣèkejì lé mi lórí o ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o ẹ jọ̀ọ́ torí ìtọ́lọ́ nǹkan tí èmi máa sọ kò ní ju bíi títí eléyìí lọ ṣùgbọ́n lásìkò yìí àwa sì fẹ́ máa lọ so àsìkò yìí la máa wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá lè ní láti wá join ní wa gbogbo àwọn panelists olúwa máa wà pẹ̀lú yín gbogbo ẹ̀yin tí ẹ join ní wa ní àárọ̀ ní àtàárọ̀ ọlọ́run máa wà pẹ̀lú gbogbo yín lábára ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀yin tẹ́ ń comment ọlọ́run wà pẹ̀lú yín gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ like iṣẹ́ náà ni ẹ ń ṣe ẹ̀yin náà ń dájú sí justice ní olúwa máa wà pẹ̀lú yín gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń gift wa náà ọlọ́run máa wà pẹ̀lú ọlọ́run gbàdúrà yín ọlọ́run ò ní jẹ́ kówó yín tọ́ lábára ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀yin tí ẹ̀kọ́ ń wò wá tẹ ẹ̀yin náà ń ṣe mọ̀ ẹ̀kọ́ ń wò pé àjẹ́ kí n mọ̀ kó tó ń ṣẹlẹ̀ olúwa máa wà pẹ̀lú ẹ̀yin náà lábára ẹ̀jẹ̀ Jésù olúwa ò ní jẹ́ ká fojú sunkún ọmọ ní kó sí bó ṣe lè jẹ́ mi ìfẹ́ mọ̀ kó tó ṣẹlẹ̀ ò ní fojú sunkún ọmọ títí àwa lórúkọ Jésù wọn ò ní ṣe justice lórí wa àbí lórí àwọn ọmọ wa lórúkọ Jésù ní regret wípé àjọ injustice for Mohbad lábára ẹ̀jẹ̀ Jésù wọn ò tẹ̀ ní sọ fún wa pé lábájá lọ́wọ́ ọmọ tó bí ó ti ṣe báyìí o kò ní jẹ́ títí wa lábára ẹ̀jẹ̀ Jésù ọlọ́run ní jẹ́ ká regret pé kí ló dé tí mo ṣe dá sí justice kò ní jẹ́ títí wa lábára ẹ̀jẹ̀ Jésù ní regret pé mo bá ti máa dá sí mo bá ti máa join kò ní jẹ́ pọ̀ṣù wa torí pé abiyamọ ní títí àwa abiyamọ ní tiwa àwa dẹ̀ wò pé tí eléyìí ṣẹlẹ̀ sí eléyìí kó má lọ ṣẹlẹ̀ sí ọmọ ẹlòmíì làwa ṣe ń jà fún Mohbad wípé irú ẹ̀ ò kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́ láyé ọlọ́run á dẹ̀ wọlá ẹ̀ ó máa jẹ́ kí àwa náà ká jèrè ọmọ àwọn títí wa àwọn ọmọ títí wa àwa náà máa jèrè wọn lórúkọ Jésù àsìkò tí àwọn ọmọ wa máa tóbi tó máa ní fame tó máa ní láti wá tọ́jú àwa àsìkò yẹn wọn ò ní kú dànù lórúkọ Jésù lágbára ẹ̀jẹ̀ Jésù àsìkò tó bá ti dàbà pé ó ti tó time kí àwọn mọ́mì mi àti dáàdì mi kọ́ jẹ ohun ti tèmi àsìkò yẹn wọn ò ní àní fojú sunkún àwọn ọmọ wa lórúkọ Jésù àwọn ọmọ wa máa dàbà ọ máa ṣe nǹkan fún wa jẹ gbogbo wàhálà wa lórí àwọn ọmọ wa kò ní já sásán lórúkọ Jésù àwọn ọmọ wa ò ní kóró Wùmí lórúkọ Jésù ẹnikẹ́ni tó jẹ́ Wùmí irú characteristics of Wùmí wọn ò ní bàtìtì wọn lágbára ẹ̀jẹ̀ Jésù lábára ọlọ́run gbogbo bá ṣe ń ṣe justice yìí wọn ò ní ṣe justice fáwa náà ò ní sunkún lórí wọn ò ní sunkún lórí wa àwa náà ò ní sunkún lórí àwọn ọmọ àdẹ̀ní ní wàhálà ní rí dààmú December ló tún ti dé yìí gbogbo àwọn àṣẹ burúkú Áfíríkà wọn ò ní yà lọ́dọ̀ wa tọmọtọmọ lórúkọ Jésù December kò ní kí wàá mú ẹrù lọ lábára ẹ̀jẹ̀ Jésù ó tún wá báyìí la máa fi rí January lábára ẹ̀jẹ̀ Jésù gbogbo wa láti egun ó ti rí wàhálà he bó ṣe wà yẹn bandit ló máa gbé ẹ ní December bandit ìwọ má rìn o. lábára ẹ̀jẹ̀ Jésù. gbogbo wa lábára ẹ̀jẹ̀ Jésù wọn ò ní ìfẹ́ wa. gbogbo wa lábára. ṣó fẹ́ lọ́lọ́run lábàrá ni ó fẹ́ lọ́lọ́run lábàrá ẹ bá ń bi ègún yìí o ní lábàrá. lábára ẹ̀jẹ̀ Jésù. làwọn máa rí lọ́ máa fi ba justice yẹn lábára ẹ̀jẹ̀ Jésù. lábára ẹ̀jẹ̀ Jésù. ọ̀dẹ̀ ní rójú ẹ̀ fún wa ní wà láwọn ò ní kú fún gbogbo wa lábára ẹ̀jẹ̀ Jésù. ọlọ́run máa wà pẹ̀lú wa lábára ọlọ́run gbogbo àsìkò tí àwa dẹ̀ fi fún justice fún Mohbad olóhùn ní jẹ́ kí n kí lásán gbogbo àwọn tó máa ran Mohbad lọ́wọ́ láti rí justice eléyìí táwa ń jà fún yìí olúwa máa lọ kó sí wọn lọ́kàn á jẹ́ kí wọ́n jáde pèsè àníṣe ọmọ yìí ní láti bá justice yìí by fire by force àkọmọkọ ìgbà tó máa jẹ́ ni ṣùgbọ́n gbogbo ìgbà tó bá máa jẹ́
wọn ní announce wa ní rest in peace lórúkọ Jésù lábàrà ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run máa dúró ti gbogbo wa. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á máa dúró tì wá lórúkọ Jésù lábàrà ẹ̀jẹ̀ Jésù. Ikú ò ní ṣe tiwa. Àdẹ̀ní ṣe àìsàn lórúkọ Jésù àti lábàrà ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa wa. ẹ má bínú ẹ mọ̀ pé àwọn ègùn sàǹgbétọ́ ni wọ́n mọ̀ wọn ò mọ ẹ̀jẹ̀ ọmọ lágbára sóhun tó náà ni ò ṣe mọ̀ pé ẹ má bínú ọmọ sàǹgbétọ́ ni. In my heart, Mom, Mr. On Point, Lady ID, Mommy Yeti, Mama T Posh, Sister Toyin. Lábàárẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Lábàárẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ó sọ̀rọ̀ bí akọ adarí. ẹ̀jẹ̀ Jésù. Ẹ bọ̀ dání ọlọ́ra. Gbogbo wa la máa la ọdún yìí já lábàlá ẹ̀jẹ̀ ẹni Jésù. tó yẹ kó ọ̀rá kó pè sàǹgbétọ́ Yẹ́ ẹ̀ ló máa ra bá àwọn oníraba bí. lábàrà ẹ̀jẹ̀ Jésù lábàrà ẹ̀jẹ̀ Jésù. Dáradára ni yẹ́ ẹ̀ máa bá ká. Ó lẹ́lẹ́kùn ìgbèrè ìjọsìn tó sunkún. Ó bá tún ní kó òkú lè ní Oníraba Yorùbá wò bí. ní. Olóògùn yẹ́ ẹ̀ ló máa ra bá ká. Ọmọ àlè. Bọ̀wèrè yìí ṣe bí mọ̀ọ́rọ̀ àbí kí lórúkọ wèrè ẹ̀. Ó mà máa ń sọ Òun Yorùbá ni dáadáa. Abiro. kò ń sọ Yorùbá dáadáa o. Olóògùn ló sọ Yorùbá bí bẹ́sà yìí olóṣì. Mami ìdí ìlẹ̀kẹ̀ ṣé gùn mí ni o. lábàrà ẹ̀jẹ̀ Jésù. Wọ́n lè gùn ní mọ́mí àwọn. Wọn kì í láìkẹ́ máa bẹ́ẹ̀gùn ẹ̀ má bẹ́ẹ̀gùn lórí bí wọ́n ti tẹ̀ má bà. Àwọn ègùn èmi láàárọ̀ ègùn náà tó àwọn eléyìí ò ègùn máa tiẹ̀ máa kó fà pani bórọ̀sì ègùn rárá. ọmọ àlè lélẹ̀ Accent àwọn ègùn wá dùn. wọ́n gbélé wà ní Kò sẹ́ni tó gbégùn wá o. ọmọ àlè lélẹ́yìí. Ẹ̀gbọ́n mi, your mom is Ọ̀ṣì eléyìí gbé lọ hospital ni eléyìí ò ṣara yín. àṣìgbé ni mo ṣara yín. Àwọn Boko Haram ló dòye eléyìí lóyún. èmi ní àwọn ọ̀rẹ́ ègùn tó ṣan dáadáa. gbajúmọ̀ ẹ̀ kì í ṣègùn irọ́ ni. Ṣé lábàárẹ̀ ẹ̀jẹ̀ Jésù lẹ́yìn o? Bàbá olóṣì lábàràbà ìyẹ́ olóṣó tó lọ gbogbo láwọn Boko Haram lábàràbà náà. ìyá ẹ̀jẹ̀ pé àwọn bandits lọ́dún yẹn lóyún. Olóṣì ọmọ ọ̀wọ́ àlè lọ́dọ̀ ni mo sọ jàdí Yorùbá ni. wèrè ó màdúrà gbà ló gbàdúrà ká yí ẹ nítumọ̀ ló ń ṣe lábàrà ẹ̀jẹ̀ Jésù lórí TikTok. rádaràda ó tún mú rédèrèdè dání. Olóògùn ìrètí ní lábàrà. Lábàrà náà lábàrà ni. Ọmọ àlè lábàrà ẹ̀jẹ̀ Jésù. bí àwọn bandit ṣe yàyà ẹ̀ lábàrà lóbò nìyẹn tó fi lóyún ẹ̀ ó lè ṣì jàtìjàtì dáàbòrò bàkà ṣéèkì à. Wọ́n ní báyìí ti yàyà ẹ̀ lábàrà lóbò. Ọ̀nà jòsí náà láti ráàfù. àbàrà tó fi dóye ẹ̀ lóyún òun ló jẹ́ máa ṣe lábàrà ń bí. Gómìnà yìí kan ti gbàdúrà o. Wọ́n tó ní kẹ́ máa gbàdúrà. àwọn tẹ́ gbàdúrà àwọn ò gbà lórí ara wọn débi kó máa gbà lórí ọmọ. wọ́n láwọn ń gbàdúrà fún Jésù. Jòsí tó ti ṣi èrè tipẹ́tipẹ́. Oríṣiríṣi Jésù tó ńlá bí àbẹ̀wò ojú lọ tiẹ̀. gbogbo eléyìí tí wọ́n ń ké kiri yìí tó sí orí kọ̀ọ̀kan kó rí sí ń gbá Tarzan àbí kí ló lóun jẹ́ tó ní pé kó by tomorrow morning kóhùn ti rí kíní lórí punch níbi tí ọmọlọ́mọ ti ń la píopío àbí punch kan ṣe sí àwọn eléyìí ti ya wèrè. Tó tọwọ́ bọ̀ wí kọ́ọ̀tù. Bí èsì ló tọwọ́ bọ̀ wí kọ́ọ̀tù. Tó lọ́ pariwo ló tọwọ́ bọ̀ wí kọ́ọ̀tù. Jòsánà bíi àbò lórí burúkú làwọn eléyìí ni. Jòsí ń dóbò lọ́wọ́ ń gbádùn. Ó ń yàtà. ìgbà tí Jòsí fẹ́ kọ̀mù ló gbọ́rọ̀ yẹn á kàn bú sẹ́rìn ni ó kàn máa tú sára gẹ́yẹ ni púpúpúpú ó lọ fẹ́ fàyọ tẹ́lẹ̀ ni. Ó máa fọ̀rọ̀ wọn máa mo bá kù sí ni. A máa fọwọ́ ra kùrò dúró báyìí pé ẹ̀rọ lè ṣe ibi tẹ́ bá rí jẹ́ náà mo wà. èmi lẹ́fẹ̀ẹ́ tì lọ sẹ́wọ̀n.
Tíjọ́ ti bá lọ tú kúkú. Tíjọ́ ti bá lọ tú kúkú sẹ́ṣánà. Ọmọ mi, Bẹ́ọ́lá má tutù gbàbúrò nìyẹn. Òun ló dẹ̀ mọ̀ yẹn, wọ́n á yọ àṣẹbí wọ́n yọ tèèyàn kan ní last year. Wọ́n á tún yọ náà. Àwọn èèyàn ń dáwọ́, wọ́n máa dáwọ́ tó tún máa fi yọyún. Ṣèbí wọ́n yọ ti mòrán àbí kí ló lóun jẹ́ náà mòrán. Bọ́ ẹsẹ̀ dóná. Mọ́mídé ti ẹsẹ̀ dóná. Olórí burúkú lẹ́lì yẹn náà. Ó jẹ́ kílèmù pọ́ọ̀sì tó jó títí láyẹ̀. Kí ni Jòsí fi kí ló sọ fún ẹ náà? I like girls. I like it when I'm in the midst of girls like him. Bó ṣe rí bí Jòsí ṣe pọ́n ẹnu láyẹ̀, òun ló mú mọ́lẹ̀. Alẹ́lẹ̀ yìí máa mọ plate ńlá. Owó ni ẹ mọ́ lè dá sí. Olóògùnkù ní ọ̀lẹ́yìn. Ẹ mọ̀ bí Jòsí ṣe lá ẹnu bó ṣe ṣàwọn oúnjẹ yẹn ni eléyìí á mọ plate ńlá. Nǹkan tó gbé débẹ̀ nìyẹn, owó èlò ni Jòsí. Olórí burúkú. Jòsí yẹn jẹ́ ẹni tó máa fọ́bìnrin lówó ni. I'm always happy when I see fine girl like you. Yeah, when I see fine girl like you. Ló wà ní bàbá tó lá ní yé. Ó ṣe gbé débẹ̀ nìyẹn. Yéésì kèlèbè tí ò lélèbè. Ó dàbí Ló bá pé doyún. bóyá ọjọ́ tí Jòsí fọ́n wèrè lẹ lọ́yọ́ tó dá 20 million fún wèrè. Ní ọlọ́ba ní yé owó rèé. Ìsọ́bì ní Táyọ̀ bá di kòkòkò nú ẹ̀. Kò lè ní yọmọ. Ìtorí owó yẹn ni gbogbo wọn ṣe gbogbo lẹ́fún Jòsí pé bàbá ti lówó lọ́wọ́. Àwọn alákọ̀ọ́rí, àwọn ọmọ àlè, onídòkú àwọn onídọ̀tí, ọwọ́ pé Wùmí láṣẹ́wó kílẹ̀ yìí. àwọn ìdọ̀tí àná, smello. Ìwọ gọ́jú tó lọ Èmi ká tí mo já gbàlagbà yìí, Jòsí kò gbọ́dọ̀ rí ẹsẹ̀ mi débi kó máa rí tán mi. wà láìta láìpẹ́ Ọlọ́run máa jẹ mí, Ọlọ́run máa jẹ bá tí o gẹ̀gẹ̀kújẹ. kó bọ̀ mí ló bò wá láyìí bá. Kó tiẹ̀ ṣí mi láṣọ wò máa fò dílé. Ẹ má bu Jòsí náà. Lẹ́jẹ̀ Jòsí Ọlọ́run bá jẹ olùṣàbà pàwọ́ lábí Ọlọ́run èjò. fògbò bẹ́ẹ̀. wọ́n sẹ́ndì ọyàn, wọ́n Àbá sẹ́ndì pàwọ́ lábí èjò. lẹ́jọ́ Jòsí ni. Olórí burúkú ọmọ Ìjẹ̀bú yẹn dẹ̀ ló dá gbogbo wàhálà Jòsí ilẹ̀. Òun ló ní Olórí burúkú ni ọmọ ìyá àjẹ́ Kúdí ló mú wa débi tàdé yìí. Òun ni o, òun ló ló ń ṣe 5 rounds. Ó ní bàbá lè ṣe 5 rounds. Bàbá lè ṣe 5 rounds. Ẹjọ́ sọ̀rọ̀ nìyẹn. Ṣọ́yẹ́ kéèyàn sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu lórí social media. Òun náà jẹ́ bẹ́ẹ̀ ni ó tọ́ wò náà. Jesus Christ. Bàbá lè ṣe 5 rounds. Bàbá yẹn á sọ ẹ̀ẹ́dẹ́kọ̀ Kúdí. Daddy Mohbad is very handsome. Kúdí bàbá kò wá ṣe pé sílẹ̀ bá dóra yín lọ́jọ́ yẹn bọ́ta. Wọ́dọ̀ kí ni wọ́n dóra wọn? Báwo ló ṣe Wọ́n dóra wọn ló gbé wálé. Kí ló sọ débẹ̀? Ṣebí ló sọ débi pé kíní? ló sọ pé mò ń ṣe 5 rounds. Kí lẹ rò débẹ̀? Kí lẹ jọ rò débẹ̀? Ìyàwó lé. Ṣèbó wá kí pọ́mù ẹ̀ kú ni. Kí ló wá débi ṣé kò Jòsí náà kú? Ó ní jèrè kú yóò tún wá lè so jẹ gidi fún lọ́jọ́ yóò wá jẹ. Ó tún wá sí búrẹ́dì àti sardine jẹ. Ọlọ́run ló máa dà fún ẹ Kúdí. Ó ní Jòsí ló máa dá fún ẹ. Justice for Jòsí ẹkùn. Ó lè rú àmọ́nà kó sẹ́jà tútù. Ó wá ládùúrú iṣẹ́ yẹn. Ọlọ́run ló máa dà fún ẹ Kúdí. Ládùúrú 5 rounds. Ìyá ò ní nísì níbi tó bá wà. Àṣẹ wà. Burúkú náà ó jẹ búrẹ́dì àti sàdó fi kọ̀kọ̀ kúkọ̀. Oúnjẹ búrẹ́dì àti sardine. Mọ́mídé sílẹ̀ láti ilẹ̀. Gbọ́ pé kò sí ilé àkànní mi o. Ìgbà tí olóbùkún pọ̀ gíràsì àjẹ́ ṣíoṣío. No, ìgbà tó gbẹ̀yẹ débẹ̀ ni nìyẹn bẹ̀rẹ̀ sí ní pé lóríkì. Àkànní mi. Olórí burúkú senior widow. Ẹ̀rọ tó bá gbé lóde senior widow olóògùn. Ẹ̀rọ tó bá gbé obìnrin dé àwọn level kan àfẹ́fẹ́dẹ́ fọlọ́ ń pè bẹ́ẹ̀. Olúwa bá mi wọ Àkànní mi. Mọ́mídé sì rè ẹni tí mà. Sista Cindy ń sọ nǹkan kan. Sista Cindy kí lẹ sọ. Ẹ mọ̀ pé tẹ́yìn kan bá ti débẹ̀ àwọn akọ́gbọ́dọ̀ dàkẹ́ ni mo kàn ní sọ fún yín ni wípé òun ló fún lórúkọ yẹn kò ṣe kó jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ ráìtì pé ó gbede bẹ́ẹ̀ ni. Ó gbede Jésù mi o. Ẹ ṣé màámi. Jésù mi o. Òun náà là ń sọ.
tilẹ̀ Joseph Olúwabámiwò alọ́balàgbọ́ kò ń jẹ́ ìgbà tó débẹ̀ ló sọ ní àkànní mi wọ́n ti kàn yá Ọlọ́run ó gbé ìyá dé sẹ́yìn yẹn. Oríire so kò tí ẹ ṣàkọni lórúkọ Josi olórí imagine ọmọ tèmi àkọni ló jẹ́ ò jẹ́ kí n máa wà proud of orúkọ yẹn mọ́. gbẹ̀mí débẹ̀ ló sọ lákànní. lọ sí ọjà kàn ní tẹ́lẹ̀. olórí ló sì yẹn ló bá kọ ẹ pa ó bá kọ ẹ pa ìjọba gọ́ọ̀pọ̀ báyìí. Akànní akàn ó ń kàn án nígbà tó ń kàn lọ́wọ́. ó bá kọ ẹ pa ni wà láyé owó ó bá tẹsẹ̀ lébọ̀ kó tó rẹ́yìn méjèèjì yà lórí bẹ́ẹ̀ ẹ bá gọ́ọ̀pọ̀ ni olóṣì. abájọ kò pẹ́ náà yín náà rí bí progress bó ṣe change ni ìdí ẹ̀ wá yọ bọ̀bọ̀bọ̀ sẹ́yìn ìgbọ́n onídìí wọ́n ti fìdí gba jèsí lọ́wọ́ ẹ̀. mọ́mí dé sírí àbọ̀ tí náà dókítà ẹ má sọ pé èmi mo sọ sísè náà mi ò ṣe rédíò tó náà ẹ kọ́kọ́ wò gbà tẹ́ no joke ẹ lọ wò gbà tí progress bẹ̀rẹ̀ àwọn àgbàrá kan ló máa ń wọ̀ ojú àwọn àgbẹ̀ àwa iṣu àwa gùn lọ́rùn. Every Sunday báyìí ìyàwó fresh bẹ́ẹ̀ni ọ̀rọ̀ bá sí sanṣíṣì ìṣòro fún ọmọ last year ẹ lọ wọ progress ìdí yẹn wá tóbi kò lè rìn dáadáa ló yí báyìí ló yí yé ọkọ̀ òjò sí ọkọ̀ òjò sí ló ṣiṣẹ́ yẹn. akọni tó káfíńtà akọni tó yàpá akọni tó káfíńtà olórí burúkú tó gbowó lápò fẹ́ lọ fi gba visa ok nígbà tó bá gbowó lápò fi gba visa owó wo ló fẹ́ fi ra tíkẹ́ẹ̀tì owó wo ló fẹ́ ṣe personal travel allowance PTA owó wo ló fẹ́ fi ṣe olóòbù kó wèrè lọ́nà gàmúṣòro ọlọ́run gígùn àjẹṣíoṣío ó rí ti piẹlẹ wọ́n fi kébè ṣe jòsí o mami maxi wọ́n fi kébè ṣe jòsí wọ́n fi kébè ṣe o Josi rèé ìkébè rèé ni Josi rèé ìkébè but come to think of it Josi from the look of things a gbọ́ pé ó dà pé allegedly ó dà pé wọ́n nípa ọlá Tóyìn náà kí ló rí mú lára yẹn kí ló rí dìbò torí wájú kò ní ẹ̀yìn kò ní ó ga o. torí ẹni Tóyìn ò ṣe pẹ́ lọ́wọ́ ẹ̀ torí kò láìké gungun kò láìké gungun Tóyìn ò ṣe pẹ́ lọ́wọ́ wá pàṣẹ sí ish ló wá jẹ yẹn ìyẹn nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ ń gbàdúrà ní crossover night wèrè lọ́ńdọ́bò ìyàbàjọ táyé ṣe ta pa o. Jésù they are giving it to Poor Grace on Toyin platform now ta ló máa bá wa play ẹ̀ tabadẹ débẹ̀ ṣé òní máa bú wa ṣá ọsàn wẹ́wẹ́ ló wà mọ́mí maxi ọsàn wẹ́wẹ́ ló wà wájú wèrè ó gbẹ tòbòtòbò ni ó dàbí igi 2x2 kò síwájú kò sẹ́yìn ó wá ṣe yín ṣámúgàbé yín skeleton ẹ mọ̀ gbà tí skeleton tí gbogbo àwọn bá ti kúrò lára ẹ̀ àwọn skeleton tá fi ń ṣe practical ní science lab ní secondary school bí eyín Tóyìn ṣe rí nìyẹn ó gbẹ tòbòtòbò ni. bẹ́ẹ̀ ni ìyá mi mo rántí ayé biology láyé àbúrò john. vampire ní Tóyìn àbúrò vampire olóṣì èyí jábí ló kó jẹ irú eléyìí bọ́ bá ní kó wá mú oko ó máa sẹ́yìn ìbò ni o. ẹ bá wa fíìmù wọn tá a bá ti lọ síbẹ̀ lọ kọ́mẹ̀ntì wọn ò ní yíwọ́ sọ́dọ̀ wa àwọn kan máa ń lọ síbẹ̀ yìí. mọ́mí bá gbé wá tó yìí. ní àwọn ọ̀fẹ́ kan mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nù bẹ́ẹ̀ ni we don't know. ṣẹ́rí VDM ló bí àti ẹ̀ ń pa ìgò kò yé wa. VDM bí ṣẹ́rí ẹni sùúrù ṣẹ́rí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ó ní a lot of staff tó lè attend sí bàbá ṣẹ́rí VDM òun nìkan ṣe ni ṣe mọ̀ pé ó ń ṣe ọ́fíìsì kínní tó máa kọ́ àwọn ọmọ tó fẹ́ ṣe apprentice gbogbo ẹ̀ mọ̀mí yéé ó ti béèrè ó lè fún wọn ní lọ́ọ̀yà tẹ̀lé wọn lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè fún bàbá ní 5 lọ́ọ̀yà èyí nígbà lọ́ọ̀yà tó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nígbà mo ní ìṣù. wínà sí ẹni sùúrù a lè kó ibì kan nìyẹn máa ti bẹ̀rẹ̀ but bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ VDM ibo ni ok èèyàn kọ́kọ́ ni bàbá ibo lẹ fẹ́ jẹ́ kó kọ́kọ́ lọ ibi tẹ fẹ́ jẹ́ kí bàbá kọ́kọ́ lọ lẹ máa address. òun là ń sọ sí mọ̀mí yé ti ẹ ní sùúrù
bóyá kẹ̀dẹ̀ lọ play nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún wọn ẹ fi ti VDM kalẹ̀. ó lè sọ fún wọn bẹ́ẹ̀ pé òun á fún wọn ní mú kan sọ yẹn ni ó lóun á fún wọn lọ́ọ̀yà tí wọ́n bá ti ń lọ síbẹ̀ yẹn kílé tí wọ́n béèrè fún at least irú ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ yìí sìn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ lọ́ọ̀yà yà ti lọ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé nǹkan bá lọ sọ wọ́n ti jáde láì fà á ti mọ nǹkan tó ṣẹlẹ̀. ọwọ́ wọn kà bá láti máa béèrè reason tí bàbá òfin gba lọ́ọ̀yà àwọn ò mọ reason wọn. Ọmọ tó márùn-ún ni kàbá. ẹ kàn máa dédé rí wọn kàn tún gbé lọ́ọ̀yà kan jáde á kàn tún rí pé lọ́ọ̀yà kan Olúṣẹ́gun Ọbásanjọ́ Olúkìní kan àkànmọ́ bí tán ti ń wá. gbogbo ẹ̀ wọ́n á gbá wọn. allegedly ni o. No, winners. Aṣọ allegedly ṣe yá. Platform yìí o, àwọn olú allegedly ń bí báyìí kò sí allegedly. Àsọwọ́ ṣe rí ni o. Mọ́mí ètì ẹ̀jọ̀ wá. bó ṣe rí la ṣe ń sọ. omi ètì bó ṣe rí la ṣe ń sọ. Winners. ẹ sísá Jordan ẹ máa ń ṣe pé fún yàn tó ní allegedly. Winners ẹ jẹ́ kí n rán ilé tí nǹkan kan. Ẹ máa gbígbà tí barista Dayọ̀ yẹn tó sọ̀rọ̀ tán tó sọ pé ok kán fún wọn ní nọ́mbà the next lawyer San Shitu. Ẹni gbígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ pé barista ẹ mọ̀ pé bàbá sọ pé San Shitu is a San Shitu. I don't know mo kò tí San Shitu gbé fún bàbá ẹ̀ jẹ́ honestly San Shitu bàbá ní barista. Wọ́n ti jẹ́ ẹni tí wọ́n sọ fún pé bàbá Mohbad jáde tó ní kẹ́ má bò San Shitu àwọn ní kẹ́ bú ṣé ẹ rò pé normal nìyẹn no normal. But that's what we are saying. Nǹkan ẹ lè bẹ́ẹ̀ bàbá Mohbad fún yẹn o láyé. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó lóun dúró tán pé yá ẹ jẹ́ ká ṣe kínní wọn nífẹ̀ẹ́ kó mọ nǹkan tó wà nù bíbẹ̀ yìí wọ́n máa fọwọ́ bò ni wọn nífẹ̀ẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan mọ nǹkan tó wà nù bẹ̀ yẹn wọ́n máa fọwọ́ bò ni ẹ ṣe nǹkan tẹ́ máa ṣe tán ní request àdúrà jáde àdúrà bẹ́ẹ̀ sì sọkúsọ lẹ́nu lórí àdúrà bẹ́ẹ̀ sì ṣe bí. ọmọ mi yé tiẹ̀ kújọ́ mẹ́ta ọ̀sán sẹ́yìn. Ìyàlẹ̀ mọ́ mi jú mi ó máa pé àwọn tó dá mi. Yes ma ẹ kújọ́ mẹ́ta ma mo kí gbogbo lẹ mami mọ́tẹ́lít mami aláyọ̀ mi. Ìyá wa mọ́mí jú mi ìyá wa ìjọ mẹ́ta òdì tó bí yín gbowó. Ọ̀rọ̀ ọmọ nìyẹn Ọlọ́run aṣàánú gbogbo wa. Yẹ̀sùn àìsàn rẹ̀ ayọ̀ ìwọ̀nba tó kù kọ́dún yìí parí. Ànígbà lẹ́tọ̀ ìbànújẹ́ o. Eléyìí ìjà ọ̀gẹ̀nu tán o. Ẹjọ́ ṣé Prime Boy ti jáde torí mo expect ẹ̀ látàná kó ti fò bọ́ tàbí èkúté tó wà níjọ́ tó ń bú bàbá. Kó wá fún ìyá olórí ibú yìí gẹ̀tì yá ìtẹ̀lẹ̀ mi wà áfà. Yóò fò. Ìyó ní báyìí náà. Má? Ẹ fi Prime Boy lẹ̀ àwọn tó ti Prime Boy nígbà títí bàbá àmọ̀ àwọn àmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tó kò ń ṣe. Mo mọ̀ ìyá mi ó yẹ kó lè ìyá òsì tó lóun ti ṣe ẹgbọ́n tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ lánàá ó lóun ti lọ bá ìyá Prime Boy bóyá ó ní kí ìyá Prime Boy wá gbowó ẹ̀ ní ọmọ rẹ̀. Ojú àlá ló lọ bá ìyá ẹni sùúrù ojú àlá ló fi. Ojú àlá ni mi ìmọ̀ pẹ́ni tó rówó he lójú àlá tó ń dunnú ni ìyá òfò. Àga tí Mohbad tó ń sọ pé Mohbad gbàgà fún àga yẹn náà ló máa yẹ mọ́ ṣáàdì gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ tẹ́ bá wo gbogbo inú ọ̀rọ̀ ẹ̀ ti rí i pé kanra wà ń bẹ̀ bí ò ṣe rí kóòtù yẹn lọ ẹ rí ayé ìyá àjà ẹ bá mi pàtẹ́wọ́ ìkanra ló fi ń sọ̀rọ̀. Ìkanra ló fi ń sọ̀rọ̀ kò tẹ̀ nídìí pé kéèyàn ó ṣe anything tí n bá rí ìyá yẹn tí n bá gbá mú bí mo ṣe ń bí mi látàná màá ṣí lù níyà yẹn Ọlọ́run torí kanra pé wọ́n tẹ̀sẹ̀ já ṣàmọ̀ pé tẹ̀yẹ̀ bá gba ọmú lẹ́nu ọmọdé ó sì máa sunkún tí ó mọ kanra bẹ́ẹ̀ ló ṣe rí wípé kò gbọ́dọ̀ súnmọ́ bàbá Mohbad mọ́ tí ò rí bí òkèrè lókùn tán ti ń ṣe òun ni ìjáde tó tún wá jáde sẹ́mọ̀ spokesman ni bàbá ni kí ló ń pè blogger San Shitu ló wá ṣe lánàá yẹn àtijẹta ṣebí kó tó di pé wọ́n lọ sí court of DNA yìí ṣe bó ti jáde ńgbà yẹn kí ló dé gbogbo ọ̀rọ̀ òfò tó ń ṣe ń sọ lánàá bí ìjẹta ni kí ló dé tí ò ti máa sọ pé lọ́ọ̀yà tí bàbá gbà pé mọ́mí jú mi tí wọ́n bá mú yín mi ò ní gbà yín lẹ̀ ibi tó bá ti rí ìjàkadì mọ́ ní mí mò ń gbé kiri ni.
Fagidi ní ìjàkadì ló ro tèmi ni tó ro tèmi bí ìyá yẹn tí bá rí wà láì máa fi torí ìyá yẹn mo ti ń wò pé abiyamọ òfòwò ló lòun ṣe. ẹjẹ sọ ó ní ká lọ fọkàn balẹ̀ wípé ibo níná ní Amẹ́ríkà wọ́n máa ṣèkan lamẹ́ríkà wọ́n á ṣèkan ní UK ó tó ní ó ń fi fọkàn balẹ̀ ní o Ohio. Ó ṣe wá jẹ́ pé ó ṣe wá ń jáde ní ìsìn pé lọ́ọ̀yà tí bàbá gbà kò mọ nǹkan kan kó ṣẹ̀ṣẹ̀ máa padà sí gbogbo nǹkan tí wọ́n ti sọ ní kòrónà àbí ìyá yìí sórí rẹ̀ ṣé ihò dí ló fi ń ronú ni àbúrò pé gbogbo àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ orí tí ó wèrè ni wá èrò pé wèrè ni wá. Ó wá jáde síta tó wọ́n sọ rán dandan mọ nǹkan tó fẹ́ ṣe ó fẹ́ sáré máa yọra ẹ̀ kúrò ńbẹ̀ ni o ó fẹ́ sáré máa yọra ẹ̀ kúrò ńbẹ̀ ni o. Ìyá yẹn yọra ẹ̀ kúrò sísà ẹni sùn kò yọra ẹ̀ kúrò ìyá fẹ́ wá sí UK ó fẹ́ lọ sí Canada o kò yí sí o ìyá fẹ́ kúrò Nàìjíríà o. Ìyẹn tẹ́lẹ̀ nígbà tí wọ́n ti gbáǹgì lẹ́nu. Kò yọra ẹ̀ mọ́mí Júmi kò yọra ẹ̀. Okay. Okay. Ìyá fẹ́ lọ sí Canada ó fẹ́ lọ sí Amẹ́ríkà ó fẹ́ lọ sí UK ó fẹ́ tọ̀. Wọ́n jáde síta wọ́n sọ pé lọ́ọ̀yà ẹ dákun báwo lèèyàn ṣe fẹ́ gbéṣẹ́ fún yàn tí wọn ò ní sọ pé nǹkan báyìí ni ṣé nígbà tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún Sàṣítù ṣé wọn ò fún wọn ní fáìlì àbí wí lọ́ọ̀yà kan gbà wọn ò sọ fún pé nǹkan tó fẹ́ lọ ṣe ni ó wá jáde síta tó wọn sọ pé kí tiẹ̀ ló ti ń pe bọ̀dá kinní kan. Lọ́ọ̀yà ní bọ̀dá lọ́ọ̀yà ọdún bí lọ́ọ̀yà. Kò pé wọ́n ní lọ́ọ̀yà kò pé ní barista lọ́ọ̀yà bọ̀dá Dayọ̀ Ògúngbè. Bọ̀dá Dayọ̀ níyà burúkú yẹn. Ọlọ́jọ́ ń fẹ́ra wọn ni kò yé mi. Ẹ̀wọ̀n gbogbo àwọn èèyàn méjìlá tán wà nínú ilé béèyàn mẹ́ẹ̀lá ni. Orí gbogbo wọn pè síta mọ́ ó wá ń pe prime boy tí ò bá wọn délé ó ní kó mọ wá jẹ́rìí. Bí wọ́n ṣe pe ọmọ tiẹ̀ náà nìyẹn ìwọ ìyárí Grace bí wọ́n ṣe pe ọmọ tiẹ̀ náà nínú ilé ọ̀rọ̀ tí ò mọwọ́ mẹsẹ̀ tí wọ́n ní kó wá jẹ́rìí. Torí olórí burúkú ìyá ni ó dẹ̀ ti fi wà rẹ̀ hàn. Bí wọ́n ti pe ọmọ tiẹ̀ òun náà kan ìyá ṣoṣo náà nìyẹn. Ẹ dákun irú ọ̀dájú abiyamọ wo nìyẹn torí iṣẹ́ Sàṣítù. Àwọn eléyìí dájú o. Àwọn dájú o. Àwọn eléyìí dájú o. Wọ́n dájú pa o. Ìyá tó mú kátọ́nù gúdà kan tán ni ò ní dájú. Mọ̀mí Yétì ìyá tó mú kátọ́nù gúdà kan ni ò ní dájú. Àwọn ọ̀dájú abiyamọ leléyìí náà. Ọ̀dájú abiyamọ leléyìí náà. Ó pe àwọn tó wà nínú ilé mọ́ ó pe àdúrà tó jẹ́ pé ọwọ́ rẹ̀ lẹ́gbọ́n rẹ̀ kú sí Wùmí ọwọ́ rẹ̀ ní ọkọ ní boyfriend ẹ̀ kú ó pe àwọn yẹn síta mọ́ òun á pe ọmọ ọlọ́mọ síta. Ó yẹ kí bàbá Mohbad náà ti mọ̀ káwọn ò léèyàn kankan lára Ọlọ́run nìkan ni wọ́n ní gbogbo ẹ̀yin ìyá tẹ̀lẹ̀ dúró dé tẹ̀ ń sọ táì tí ṣòdodo fún wọn. Lórí ọ̀rọ̀ DNA yìí mo ti sọ tó bá wù wọ́n kàn tiẹ̀ padà pàǹtì kan má wulẹ̀ ṣe nǹkan kan mọ́. Ẹ dákun kí gọ́ọ̀mẹ̀ntì Èkó bá wa béèrè bo ni Wùmí gbé placenta sí. Ṣé bí wọ́n láwọn fẹ́ dá sí ọ̀rọ̀ DNA àbí ọmọ tí wọ́n fẹ́ dá sọ̀rọ̀ rẹ̀ òun náà sà ló ní placenta kọ́ bá wa béèrè látòrí placenta. Kọ́ bá wa dá sí látọ̀rọ̀ placenta náà kò pé ń bo ló gbé sí. Ogún tí ó kàn wọ́n nìsí tí wọ́n bá tí gọ́ọ̀mẹ̀ntì Èkó gbogbo tí wọ́n bá fẹ́ ṣe tí wọ́n bá fẹ́ ṣe DNA lẹ́kọ̀ọ́ tí wọn ò bá wá dá sí tó jẹ́ pé ti Wùmí yìí nìkan náà fẹ́ dá sí ajá pé ìka gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n á ti mọ̀ wọ́n níkà tẹ́lẹ̀ á ti mọ̀ wọ́n níkà pé wọ́n máa ń gbé ẹ̀bí fún aláàrẹ̀ àbí báwo ni wọ́n ti ṣe pàbó ọmọ tó tọ́jú ọmọ ẹ̀ láti ilẹ̀ òun lẹ́ wọ́n ń dá lẹ́bi tẹ̀sí rí gbogbo tọ̀rọ̀. Táyé gbogbo tọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ẹ wọ́n ń ṣìkà. Ọlọ́run tó ṣàánú wa o Ọlọ́run àgbàdájú òdodo fún Mohbad o eléyìí lágbára o ìyárí Grace ìyá àkà prime boy jáde o ibi tó bá wà àwọn tó tí ẹ bọ́ta ń jọ́ kínní àná tó fi bú bàbá àwọn yẹn náà ni kó tún bọ́ta àwọn yẹn náà ní kó tún tí ẹ bọ́ta náà kó tún wá padà wá ṣe lè. On point. Bóyá ó fẹ́ gbé ẹjọ́ ẹ̀ ó dàn bóyá ó fẹ́ gbọ́rọ̀ ẹ̀ lọ sí
Abuja bóyá fẹ́ kọ ẹni sùúrù bóyá fẹ́ competition sí fún ni so a lọ gbẹnu sí Mike a sọ gbà tí àṣírí tó wà láàrin Primeboy àti Mohbad tí Mohbad sọ fún Rich Grace a lè sọ fún ìjọba bóyá nǹkan tó pé wọn ti pè kàn tí competition fún rí bóyá ṣẹyìn ni Primeboy ń ṣe lé under DG àmọ́ tí Primeboy yóò fi jáde nǹkan kan ń ṣẹlẹ̀ ní ó yẹ kán sáàbù ẹ̀ ní nǹkan kan kó wá sọ secret ìwòwò naked wọn ara wọn tán rí tí Primeboy yóò sọ síta tó fi pa Mohbad nonsense má ṣe bí pọ́ùn nìkan lòún mọ̀rọ̀ sọ bí wọn bá tiẹ̀ mọ̀rọ̀ sọ èèyàn play ọ̀rọ̀ èèyàn á tún gbọ́ pé ṣé mi mo sọ eléyìí ọkàn ènìyàn á balẹ̀ bọ́ tí ọ̀rọ̀ tó sọ yìí wọ́n fúnra rẹ̀ wá play ẹ̀ kó gbọ́ kó wé pé ṣé ọ̀rọ̀ ló sọ yìí àbí apààyàn ọ̀rọ̀ bí ọ̀rọ̀ apààyàn bíi pé o fẹ́ stab ọmọ yẹn lẹ́yìn ni ní ọ̀rọ̀ tó ń sọ tó ń pe Primeboy wọ́n jọ lọ sínú mọ́tò wọ́n jọ wà nù káà ní ṣé ìyẹn ló pa Mohbad èèyàn kan wá kọ̀ọ̀kan kan pa àdúrà onítọ́ bá tún kọ́ òun kọ́ má fi tàdúrà sí o àdúrà tó jẹ́ pé orí Mohbad òkú Mohbad orí ẹ̀ ẹsẹ̀ àdúrà lọ gbé sí. mi ò mọ̀rọ̀ àwọn ìyá tẹ̀yìn jẹ́ o ẹ má bínú ta ló fẹ́ sọ̀rọ̀ bóyá on point àbí abẹ́ bílíọ̀n. mọ̀mí etí ibi sọ̀rọ̀ wà lẹ́lẹ̀ èèyàn sì tún fọ́lọ̀ woman yìí ní sáwọn èèyàn tún wà pẹ̀lú ẹ̀ mọ́mí Aláyọ̀mí ọwọ́ yìí láti máa gbé. ọ̀rọ̀ àdúrà yẹn gangan ní gbogbo àwọn fámìlì yẹn láwọn ń protect àdúrà yẹn gangan ni wọn ò fẹ́ kí wọ́n mọ̀ kán máa wọ gbogbo ẹ̀ ó máa mú àdúrà ibi tí wàhálà wà gangan àti dàrúzà àwọn afẹ́ máa yọ wọn kúrẹ́ wọ́n ń sọ̀rọ̀ àwọn tí wọn ò fẹ́ kí wọ́n béèrè náà nìyẹn tán fi ń ṣe ìtìmọ̀. ẹ má dé orí àwọn náà àti lọ́mọ ogoro yóò gbogbo yín á máa bú ẹgbọ̀dì ní. olómọjàre wọn bá gbé wọn bá gbé sàkàsàkà lé lórí. ṣé látàná tí ìyá Primeboy náà ti gbọ́rọ̀ ọ̀rọ̀ eléyìí ṣé kò yẹ kó náà ti fò jáde. ṣé ìyá Primeboy fò jáde nígbà tí wọ́n kọ fìyà tilẹ̀ tà ní ìyá Primeboy ṣòfò jáde ni kò fò jáde. bóyá ìyá yẹn náà ti gbowó ṣàmọ̀ kó ti lọ gbowó fún un látòjú oorun mọ́mí yétì ó ti lọ gbowó fún un látòjú oorun ó ti lọ gbowó fún un látòjú oorun ó ti ní kọ́mọ rẹ̀ ó tún wá sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì náà ṣàánú wa. àwọn ẹni ìkà ó wá ń gbọ́rọ̀ sọ fún Sansitu olóṣìyà gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní ìsìn tó ní lọ́ọ̀yà yóò ṣe kankan kí ló dé gbà tí wọ́n fi lọ dájọ́ èyí tí wọ́n ṣe ní kòrónà tí yóò fò yóò fi bọ́ ta báyìí kó sọ̀rọ̀ gan gidi. ọ̀dìlẹ́bù ó ní ká fọkàn balẹ̀ ní níjọ́ tó yẹ ọ̀dìlẹ́bù yẹn ó ní ká fọkàn balẹ̀ fún Sansitu rẹ́kọ̀dì ẹ̀ wà ń tà ó ní ká fọkàn balẹ̀ ní pé ó tàn wá títí ó ní magistrate tó bí she's trying she's doing well nígbà tí yẹn máa ó dojú wa bolẹ̀. ó ti gba 5 million wọ́n ti ṣí ààrẹ náà ní wọ́n ti ṣí ààrẹ ní èyí tí wọ́n ṣe ẹ̀tì ẹ̀ náà ń bẹ̀ olóṣì. ó gbẹ̀sẹ̀ báìbù tó gbé dání yẹn náà ni èmi ò gbọ́rọ̀ Ọlọ́run ò torí gbogbo àmọ́ nítorí gbé dání yẹn náà ló padà lọ́nà máa fi tú ẹ láṣìírí síta torí ẹni ibi ni ọ́ irú abiyamọ wo lẹ́yìn jẹ́ irú sí òdìwó lẹ́ ń ṣe ẹ mọ̀ pé Sansitu ò ṣiṣẹ́ kankan fún bàbá kò sẹ́ni tí òun ti gbà tí gbogbo ayé pariwo wọn síta ẹnájì tẹ wá lò níjẹta ìkílódé tẹ ṣe sọ́bà yẹn sí Sansitu sẹ́bẹ̀yìn lẹ súnmọ́ olùsí ẹ̀ ń gbàbọ̀dẹ̀ lọ́dọ̀ Sansitu ẹ̀ ń gbé fún bàbá Mohbad ẹ̀ tún ṣàbòsí òfò tẹ̀ ń ṣe wọ́n wá já ọmú gbà lẹ́nu yín ẹ wá bọ́ síta ẹ wá ń ṣe bí ajé ilé kúkú ẹ ń ṣe bí ajé ilé kúkú ẹni àwọn tí wọ́n bá lọ AI ṣé AI ló sọ pé yìí lẹ́mú àgàgà tó bá tutù ṣé AI ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí yín burú ẹ gbádùn nonsense yàkálẹ̀ ìyáàyà Ọlọ́run ó fi rú ẹ gbogbo èyí tẹ súnmọ́ bàbá Mohbad àfi tẹ́ ẹ bá gba àbọ̀dé ṣẹ́jú kan ó bẹ̀rẹ̀ látòrí mú ìwà tó jẹ́ ara rẹ̀ tó ní òun jábúrò bàbá Mohbad àfi tó bá gba àbọ̀dé fún bàbá yẹn láti ta ní ìṣẹ́jú kan sí kejì látijọ́ tọ́rọ̀ ọmọ yìí ti ṣẹlẹ̀ lọ́lọ́run ò ní dá ọ lẹ́jọ́ kámọ́ tí wàá sọ ti gbogbo àwọn tìjọba àtàwọn tí wọ́n èébú wo ló tún kú tẹ̀ fẹ́ bú bàbá yìí kí bàbá ọmọ wò wọ́n ràn tí wọn bá ti jẹ́ kán mọ ibi tán ti fẹ́ ṣe ní ti DNA wọn yìí everything kí bàbá ó fi sílẹ̀
ìgbà Liam bá dàgbà kó máa béèrè bàbá ẹ̀. Ọkùnrin kúkú ni, obìnrin náà máa sọ pé tó bá tiẹ̀ dàgbà ó máa lọ lé ọkọ, ó máa ṣe kinní kan. Ọkùnrin lélẹ̀ àdá ló máa yọ sí Wùmí kan yìí àti bàbá Liam náà. Ẹ̀yin ìka ẹni burúkú tẹ̀ wá ń dayé rú, tẹ̀ ń dayé láàmú. Ẹ ti gbàgbé pé gbogbo èyí tẹ̀ ń ṣe yìí fún wọn bá díẹ̀ ni, ìṣẹ́jú kan báyìí lọ́nà ló máa yọ ọ́fíìsì ẹ̀mí yín dànù. Bẹ́ẹ̀ ṣe yọ ọ́fíìsì ẹ̀mí Mohbad. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n wá ń ṣe fún irú nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe ní ìsinsìnyí wọ́n fẹ́ kí wọ́n yọ fíùsì ẹ̀mí Mohbad. kírú o máa pọ̀ sí torí irú Wùmí pọ̀ nínú ayé. Gbogbo wọn àwọn ọmọ rẹ̀ lé ayé tán wà lórí Instagram. Wọ́n bẹ̀bẹ̀ kí wọ́n wá máa tú jáde kán máa pọkọ. Kẹ́nu yín ó mọ̀ ká wọn mọ́. Ẹ̀yin ìka burúkú dédé yìí. Ìyá rí Grace tún bọ́ta ẹ jẹ́ kí gbogbo wa yìí ká tiẹ̀ nà yóò fò yìí ká nà lẹ́gba gidi gan ni. This time around. Àwọn tó bá sọ pé kinní kan ni òun ti ṣe òun ṣe báyìí sí bàbá Mohbad ni. Ó ṣe ni. Bó tiẹ̀ ló tiẹ̀ tún fẹ́ lọ gan bàbá Mohbad ò ní gbẹ́ láyè mọ́. Torí wọ́n ti rí pé ẹni bí ẹni òfò ni ọ́. Bí wọn ò bá ti sọ fún ọ, àwa ti mọ̀. Àwa náà ti rí nínú àlá pé bàbá ti sá fún ọ. Àwa náà ti rí lójú oorun. Olùsí ojú oorun ni Mohbad ti wá gbá àpótí fún àpótí tán máa yẹ̀mọ́ ẹ̀ǹdì tó máa jẹ ìdí òṣì rẹ̀ yẹn tó máa jẹ mọ́lẹ̀ tó máa túká yángayángá. Wọ́n abiyamọ òfowó ní tiyín. Ẹ ṣe pé gbogbo àwọn tó wà nù ilé tẹ́ bá tún fẹ́ jáde ìyá rí Grace tẹ́ bá rí VN mi yìí tẹ́ bá tún fẹ́ jáde tẹ́ bá lè pe gbogbo àwọn 12 tó wà nù ilé jáde ẹni bí ayé àti tọ̀run ni yín tí gbogbo ayé dẹ̀ ti mọ̀ yín tẹ́lẹ̀ náà. Àwọn tó yẹ kẹ́ hàn yín mọ́ wọn. Ọmọ ọlọ́mọ lẹ̀ wá ń sáyín mọ́. Ẹ ṣe mọ mi yé tí ẹ ṣe bọ̀dá bẹ̀ gbogbo lé mo kí gbogbo lé pátápátá o. Thank you, ma. Thank you. Tóyìn mo kí yín o. Wọ́n ti jẹ́ Abẹ́òkúta. On point. ṣé mú Mi fẹ́ interrupt ni Mọ̀mí Júmi. ṣé mú ìwà sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ni? Mú ìwà sọ anything náà, mú ìwà mọ nǹkan tó ń ṣe náà. Mú ìwà àti mọ́níjà, wọ́n mọ ibi tí wọ́n jọ fi sí, wọ́n mọ ibi tí wọ́n fi gbogbo ọ̀rọ̀ yẹn sí. Power tap o please. Ẹ bá Mú ìwà àti mọ́níjà, wọ́n mọ nǹkan tí wọ́n mọ rò tí wọ́n ń play inú bíbẹ̀ yẹn. Ẹjọ́ ta ni mọ́níjà? Ẹ bèèrè lọ Mọ̀mí Yétì. Mọ̀mí Júmi, ẹ máa Google ẹ ní. Ẹ máa lọ sórí Google, ẹ máa Google manager. Mi fẹ́ interrupt Mọ̀mí Júmi. Tó bá ti ń flu. Mr. Muiwa yẹn. Winners, ṣé mo lè sọ̀rọ̀ àbí kí n dákẹ́ fún mi? Yá ẹ sọ̀rọ̀ jàre bros. Point. Emma, don't mention my name today. Oh. They were very. I'm a million. mention anybody's name. This is social media. Mention anybody's name. So, I'm a million. So, iṣẹ́ tẹ́ bá fẹ́ gbádùn Mọ̀mí Júmi tó bá ti ń flu yẹn ẹ má interrupt wọn. Tẹ́ bá ti interrupt wọn èèyàn ni máa get the details wọn torí ẹ̀ ló ṣe jẹ́ kí n calm kí n jẹ́ kán ṣe tán kó tẹ́ wọn lọ́rùn. That's a nice submission. Mọ̀mí Yétì mo kí ìyá gbogbo lé and I greet everybody in the house. Tí kì í presido ẹ wà tí lè pe president máa já yín bọ́dà ni. Presido. Quite frankly, I think I've been to 2 or 3 platforms in the last 24 hours. You know, nǹkan tí máa ń sọ tí máa ń pànlẹ̀kùn mọ́ for weeks. You know, nípa tó máa ń follow detail submission me. I always make mention of a cycle and Baba at the center of the circle. You know, I think in the last 24 hours, maybe because of emotions and temperament, as at this time I was cautioned, to mellow down how I talk about. Mo hate bọ̀bọ̀ yìí pẹ̀lú passion. Yeah. Means that there is no way you can fight or you can, make your case towards the contending force opposite you without checking your inner caucus.
ilé la ti ń kẹ́ṣọ̀ lóde. Kòkòrò tí ń jẹ́ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wò kiri. So basically, people will be like, let's talk about the government. Me personally, I always say it based on my discipline. I can't attack the state. The state is constant. It's not left for the individual or the citizen governed by the state. If there is anything wrong, the individual who is flexible in this structure of statecraft is not left for the individual to lay its case forward. All the things you put in place. Mi ò mórúkọ ẹ̀ bọ̀ mo máa ń gbọ́ lọ́dọ̀ wọn náà ni. This that Mi you mórúkọ ẹ̀. have is not left for you to use it against the state before the state can bend for you. The state will test you. The state will always test your resolve. The state is dictatorial because the state has the constitution. Even some people that have the opportunity to be in charge of the instrumentality of the state who even want to overuse it, step beyond their boundaries. ọdún báláyé kẹ̀. báwo ìfẹ́ sọ lọ àìfẹ̀lẹ̀ kébòsí àṣekínní bẹ́ẹ̀ ni then kò sí bó ṣe fẹ́ rí béèyàn ṣe ṣe yìí àwọn kan wà lójú kan olúwẹ̀ ti wọ́ rẹ̀ ńlẹ̀ wọ́n rò pé àwọn ti ríyàn tán so wọ́n lè assume pé rú èmi mo lè kọ̀ọ̀kan sí ọ̀dọ̀ president kọ̀ dáhùn níwà gbogbo àwọn tó ń sọ yẹn wọ́n ṣe ní bí mo ṣe ń ẹ̀kọ́ ṣe yálàyàlà lórí tiktok níbi wọ́n rí gbogbo ẹ̀ àtọ́ bá dẹ̀ rí gan wọ́n understand pé ó necessary fún ìjàngbara téèyàn ń jà ní torí pé èèyàn kan kì í jà wá dé ọ̀pọ̀ èèyàn ló jẹ́ jọ̀bọ̀ nígbà tí ó jẹ́ pé ibi tí gbogbo àwọn tó ń jà fún justice ibi tó kóra wọn sí nìyẹn èmi ò sáà ní lọ bọ́sẹ̀ gbẹ̀bí kankan ní mo fẹ́ máa dá ṣe tèmi lọ́tọ̀ ó ti yín so tó bá jẹ́ pé ohun tó máa gbà náà nìyẹn ẹ mọ̀ pé normally majority àwọn báyìí pé ẹni yìí onífíìmù ni gbajúgbajà ni kí ló tó wá ń wọ́rẹ̀ ńlẹ̀ báyìí ṣùgbọ́n ò lè má jẹjà gbára kó tún máa ṣe gbéraga kò tí yín ṣùgbọ́n àwọn tí yàn tún wà pẹ̀lú náà tó yẹ kó mọ value pé ẹni yìí o wọ́n dẹ̀ fi hàn gbogbo tí mò ń ṣe ni mò ń jẹ́ kó hàn sí gbogbo ayé wọ́n sì ń gbìyànjú. ọgbìyànjú ní transparency yẹn ló ń jẹ́ kí everybody like yín transparency pé ẹ open up ẹ fi nǹkan kan bò ẹ fi nǹkan bò yẹn náà sí wọ́n sì tún attack yín pé kò ní kó ẹ ó máa. so nígbà tí àlàyé yẹn ló ṣe wáyé ríṣìírí yẹn pé ok tí presidency bá pàṣẹ tẹ́yìn kan náà lọ lo connection bì kan ọ̀dọ̀ IG náà ni gbogbo ẹ̀ ń bọ̀ so tẹ bá ní kí ló dé tí kò yá kí ló dé tí wọ́n ń sanwó kí nìkan gbogbo ẹ̀ náà ẹ̀ sọ́gbàtẹ́ pẹ́ mọ wo condition tí ó wà pẹ̀lú ọlọ́pàá tẹ̀ ń sọ gangan tẹ́ni kó wá lọ ṣé ẹni tó ń ṣiṣẹ́ lójú méjì ọ̀gá sọ pé wọ́n ní kó fún wa rẹ̀ ra yúnífọ̀mù àwọn ọlọ́pàá fowó wọ lọ́wọ́ owó tó máa fi ra owó sínú patrol vehicle pé nǹkan tí wọn kì í fowó ṣe ni pé kọ́ fowó rà bọ̀ wọn fowó wọn rà bọ̀ ṣùgbọ́n nǹkan tó kù
this statement from God ọlọ́pàá ló fọwọ́ wọn rà so tó bá ti dé stage yẹn àṣẹ àtagbára nítorí pé tí president bá ti dúró ó ti yan IG yẹn máa gbé bọ́jẹ̀tì lọ fún iye báyìí lóhun nídìí fún oṣù báyìí àbọ̀dún báyìí wọ́n ti kówó yẹn fún so tó bá ti pàṣẹ fún wọ́n ti believe pé ọlọ́gbọ́n yọ owó tó gbèrè lọ́wọ́ wà náà ọkọ̀ ó ṣe gbogbo ọ̀dà tó bá give lọ́wọ́ expect pé kó wá yọ gbogbo wà bẹ́ẹ̀ mélòó ẹ̀mọ yọ ọ̀dà tẹ̀ sẹ́ẹ̀dì lójúmọ́ tó ti yẹn nígbà tó bá ní ká fi gbogbo owó tẹ bọ́jẹ̀tì fún wa ká fi máa ṣe gbogbo investigation fún gbogbo èèyàn tí wọ́n sọ àpò kò ní sí kankan lẹ̀ kí la fẹ́ fi san salary kí la fẹ́ fi san kí la fẹ́ fi maintain ọ́fíìsì kí la fẹ́ fi epo sí mọ́tò IG kí la fẹ́ fi ra epo sí ọ́fíìsì oyè yín so gbogbo wọn believe pé nítorí wọn ti gbọ́ presidency yẹn meanwhile directive ó yàtọ̀ sí pé president jókòó pa lójú kan pé èmi o kó bẹ̀rẹ̀ sí ní pé àníkẹ́ bá mi lọ ṣe nǹkan báyìí ó yàtọ̀ sí pé nǹkan báyìí wá sọ́fíìsì mi mo dẹ̀ pàṣẹ nǹkan ta ní pé ẹ lọ ṣe nǹkan báyìí fẹ́ ni torí kó má bàa ṣe báyìí that is the way they ought to have risen along ṣùgbọ́n kọ́ máa wò pé kò sí kinní kan bẹ́ẹ̀ meanwhile ó ti ṣe jẹ́ pé presidency yẹn àwọn tó ń dáwọ́ bo kéèsì yẹn lẹ́kọ̀ọ́ wọ́n ń dáàbò bo àwọn tó pa kinní ṣe báwọn náà ní àìgbọ́ta sọ pé wọ́n ní access president wọ́n tún súnmọ́ president ju àwa gan lọ ẹ̀ ṣe ọ̀nà sáà so sáwọn yẹn náà máa dúró wọn ní gbìyànjú kọ́ ṣe nǹkan ni àwọn tá à ń sọ yìí wọ́n mọ inspector general of police wọ́n súnmọ́ president wọ́n dẹ̀ rò pé àwọn yẹn ṣé wọ́n ní máa gbìyànjú pé gbogbo kinní yẹn káwọn náà tún dàrú pẹ̀lú ẹ̀ náà a ṣe move gbogbo àwọn bó ṣe yẹ kí kéèsì yẹn ṣe lọ ìjọba yìí ṣe òótọ́ pẹ̀lú ẹ̀ ẹ padà sí di kéèsì yẹn gbogbo àwọn tó wà nílé yẹn ní kẹbẹ̀rẹ̀ sí kó wọ́n dẹ̀ ti kó wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹni ẹ̀rí kankan ẹ bá máa rí kankan kọ́ sójú kan náà ni gbogbo wọn wà ní ká ní gbogbo wọn wà ní sẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́ sí wọ́n máa kó wọn lẹ́ẹ̀kan náà wà sábùjá so funny pẹ̀lú gbogbo àlàyé yẹn wọ́n tún sì sọ pé kò sí kankan gbogbo tá à ń sọ yìí láàrin May August mo ṣẹ̀dé Nàìjíríà as at October wọ́n ti bẹ̀rẹ̀ sí kó gbọ́n September August September October láàrin oṣù méjì àbọ̀ tẹ́mi ṣe kọ statement wọ́n ti bẹ̀rẹ̀ sí kó gbọ́n so you have to understand the fact that at the end of the day there is already motion positive activity. So wọ́n rí pé gbogbo kìíní yẹn kó jẹ́ American president ló pàṣẹ fún IG pé kó lọ ṣe kankan táwọn ọlọ́pàá yẹn bá máa lọ tó bá dáwọn ará àárín ibì kan mo sọ́rí ìwọ tó ní wọ́n complainant ó máa fara gbá nǹkan tó bá fi gba direct àwọn tó gbéṣẹ́ fún gangan tó fẹ́ bá àwọn tíìmù tó fẹ́ lọ gangan tó fẹ́ lọ arrest anybody wọ́n á máa kùn sí ẹ létí pé ṣé àwọn wá jẹ́ ẹrú ọwà ẹ̀yin ò mọ̀ pé yẹ kẹ́ ṣètọ́ ṣé ẹ mọ̀ pé ṣé wà ilé wọ́n kàn fún wa oyè owó mọ́tò káwọ́ mọ́tò lọ ní ká lọ ṣé káwọn lọ́ọ́ máa fẹ́ káwọ́ mọ́tò ni ṣé ẹ̀yin ò lè ṣe lọ they will know how to cajole you àwọn gbogbo yẹn kẹ̀rẹ̀ normally kò yẹ ká sọ níta gbangba ṣé tí yẹn kọ́ bọ̀ sọ. Yes sir. But we have to be transparent and people know that o ṣe fáwọn kìíní akọ̀ǹgbà àfi ohun tó ń bá dé nìyẹn kòsìtẹ́ bá wà àwọn ọlọ́pàá yẹn wọ́n bá yẹ pé nísìn àwọn bọ́ìsì yẹn ẹ̀wúrọ̀ àti àdúrà tó fẹ́ mú ní ìjẹrin yẹn nígbà tó ọlọ́pàá mẹ́ta wà bẹ́ẹ̀ sí bọ́ìsì bíi 30. àwọn kìí àbíṣẹ́ ìmọ̀ kó tún padà wá sí láìpẹ́ lóru yẹn náà. òun yẹn àti rí nǹkan tó wà lẹ́nà nǹkan tó ti lè wú mi lọ kó lọ bẹ̀ kó wà ń bẹ́ẹ̀lì ṣé àmọ̀ kó ṣe máa padà mú wọn lé ó ń ṣe exercise ní táìmù tí tó ni ẹ̀rí pé nígbà tó sá káàkiri ó bọ́ta ó lóun ṣe travel dé ó ń ṣe gbowó líbọ̀ àníwọ̀n bá bribe tó ti lọ bribe l'Àbújá ẹ̀wọ̀n kó bàbá yẹn ó ti lọ Àbújá yẹn ó ti àti kọ́nà dáìjì mi àti rìn tó wù wọ́n àti ogbó ẹ̀ á sọ pé kò sí ọkọ̀ mọ́. ó lọ Àbújá ṣe bá gbọ́ nǹkan tó sọ ọkùnrin ọmọ yẹn ti gbàgbé nǹkan tó sọ ńgbà tó dé láti ibẹ̀ ni. nígbà tí àyàmí tìrísà lọ kíyèsí ogun nígbà tí bàbá yìí lọ ní tó lọ sí zone 2 ọ̀rọ̀ bẹ́yìn yọ ẹnugbà tó lóun wà lábúlé tó ṣe gbogbo ẹ̀ náà lẹ́yìn ìgbà tó lọ ní àdúrà ṣe yọjú jáde lọ́sẹ̀ ṣe fídíò kó ṣe travel day láti ìlú òyìnbó tó ṣe ń tanra wọn òun náà ṣe ṣàyà gbangba gbogbo kóòtù tá à ń lọ lórí kò yọjú ìyá òun bá dìé gun ò yọjú mọ́ wọ́n ti wò pé wọ́n ti yọjú bẹ̀ yẹn wọ́n mọ̀ pé rẹ́rẹ́ ti run nọ́mbà tí ó yẹ kí kọ́ mọ̀ sọ. wọn ò mọ̀ pé máa padà gbẹ̀yìn lọ sáwọn ni.
ẹ máa wòran ẹ máa wò kan tó bá ṣẹlẹ̀ because àṣẹ tẹ́ àwọn àṣiṣẹ́ lórí ẹ̀ àwa mọ̀ mo dẹ̀ wọ́n pé tó bá ti ṣe nǹkan tí yóò bá lọ àwọn tó pàṣẹ gan ó ti kàn án náà gbọ̀ngbọ̀n ó ṣe justice for Mohbad lónìí ohun tó tún tẹ́lẹ̀ da Mohbad jẹ́ kó dìrọ̀ wọn ni pé ohun tó bá tún kó bá ààrẹ orílẹ̀-èdè kó bá ó ti wà nù kínní yẹn because wọ́n ti ń ta gbogbo fídíò yẹn jáde gbogbo àwọn tó ń súnmọ́ pírẹsidẹ́ǹtì tó ń ṣe gbàgbọ́ tí wọ́n fẹ́ fi kínní yẹn rẹ́ ààrẹ lára tí ò mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀ lẹ́nu ò mọ̀ ń pa ẹ̀ ẹ̀rí ti wà lọ́wọ́ àwọn èèyàn wọ́n fẹ́ lò politically tó bá dẹ̀ lò politics ló kọ̀ bá affect ó lè dàlúrú àwọn aráàlú lè rí gbogbo kínní yẹn ẹ wo tọrọ VDM lásán àti Bobrisky ká ní pé àwọn èèyàn tètè ìjọba ò tètè dìde sí ni pé àwọn kan ń jẹ̀yànú ẹ̀wọ̀n ẹ lọ fi èèyàn kan sí hòtẹ́ẹ̀lì wọ́n lè attack prison yẹn wọ́n lè fi sí apartment. àwọn aráàlú lè dìde kọ́ attack protest kan tó bá bẹ̀rẹ̀ ní sọ fún aráàlú ń gbà yẹn pé wọn ò ní reason láti protest under the United Nations Convention if the public decide to protest lórí ohun tó jáde nínú WhatsApp very dark pan àti Bobrisky àti kìnìyàn tó gbé jáde yẹn the public are legitimately and they have right to be aggrieved they can attack the prison pé so wọ́n send àwọn èèyàn wá sọ́dọ̀ yín bì ẹ gba owó ẹ fi àjọmọ Nàìjíríà kan ẹ wá sí torí owó ẹ lọ fi ọkọ síbì kan so they quickly have to arrest the situation ṣe ti understand so ń gbà táwọn sọ fáwọn kan pé it's already a threat to national security kò yé wọn because wọ́n mọ̀ pé àwọn kan ti wà involve àwọn kan ti pè wọ́n bí pé àwọn làwọn lágbára wọ́n kàn ń pè carelessly mò ń sọ̀rọ̀ kéèsì yẹn jẹ́ ṣe báyìí lára àwọn tó wà nù yẹn mí ni wọ́n láìkì Mohbad ìmí ni wọ́n wò báyìí pé irú agbára wo làwọn pípé ń lò yìí and they don't know what they have called who have their record tó ti send sáwọn pípé àìmọ̀ àwọn náà dẹ̀ lọ́ ṣe láàrin àwọn bẹ̀ gbogbo àwọn tó súnmọ́ àwọn àdúrà yìí Wùmí Ìyábọ̀ gbogbo wọn lọ́ti wọ́n wà ń bẹ̀ tó fẹ́ ṣèkà yẹn so tó bá gbé nǹkan bẹ́ẹ̀ jáde tó fi rẹ́ ààrẹ orílẹ̀-èdè lára báwo ló ṣe fẹ́ wẹ̀ mọ́ nígbà tó bá rí pé lóòótọ́ eventually náà a rí pé order from above yẹn ṣiṣẹ́ òótọ́ wà ńlẹ̀ wọ́n dẹ̀ ń dáwọ́ bò 3 seconds wà ńlẹ̀ èyí commissioner of police ó ní wọ́n interest in the video so nígbà tá à ń ṣàlàyé fún wọn pé this is a threat to national security they are saying how why is it you now look at it and say is it everything one must come to speak on social media ohun tó tún wà nínú ẹ̀ tó tún ju ìtí mo sọ yìí lọ tí mi ì tí gbọdọ̀ sọ́nsìn is involved so ọlọ́run dẹ̀ ló pè bẹ́ẹ̀ pé ọlọ́run sọ pé ọ̀nà bọ́wọ́ yẹn ara ọ̀nà tó bá fi padà rí justice nìyẹn torí pé bó ṣe ń pẹ́ sí yẹn ní kéèsì yẹn ń gbọ́n sí bó ṣe lọ lọ́mọ ohun tí ò yẹ kó lọ́mọ nìyẹn ẹ understand so and then that's what we have now all of them wọ́n ti fi hàn nǹkan tó ń investigate wọ́n Wùmí fún lélẹ̀ ìwọ spending nǹkan tó ń investigate fún lélẹ̀ ìwọ kìíní kò ń ṣe pé fact finding lélẹ̀ direct ni. ẹ káàárọ̀ mà ọmọ ẹlú fún mi mo kí yín máa ẹ káàárọ̀ mà. sweet man ẹ káàárọ̀. yes ma ẹ rà ẹ káàárọ̀ mà. ṣẹlẹ́sìn kan àbí kí n máa sọ̀rọ̀ lọ. ẹ má bínú pé mo interject mo kíyàn ẹ káàárọ̀ ẹ má bínú. àwọn ènìyàn fún mi mo fẹ́ sọ̀rọ̀ ni. nínú mo ṣiṣẹ́ wọlé ni wọ́n kí everybody. àwọn gbé ọmọ ẹ máa sọ̀rọ̀ yín àwọn nǹkan tí ò yé wa nípa presidential yẹn àwa kan lé tí ó yí àwa kan àwọn tí ò tí yé náà lọ́dẹ̀ ń béèrè repetition pé tí presidential bá pàṣẹ ṣé òun ló máa kówó lẹ̀ pé kán lọ yanjú kínní tí kẹ́sì bá yanjú tán èèyàn lè decide pé yes ó fẹ́ gbowó padà òye bẹ́ẹ̀ ló ti ná. ó ti o the point is this normally on a good day. no ìjọba àwọn tí ó lè gbéyàn wá ìjọba àwọn tó lè gbéyàn wá ṣe gbọ́dọ̀ ní part of my job is not just to fight it's advocacy and education òun lè fi ṣe ń take the time ọ̀pọ̀lọpọ̀ bí lè gba I just love to talk as a human rights ambassador mo níṣẹ́ tó gbélé mi lọ́wọ́ tí wọ́n bá rí i pé mi ò ṣe àbí mo shy away from it that means I have failed in my responsibility when the president or the office of the president gives directive to any head of a formation or parastatal. They have to carry it out because Osi parastatal tí ó kì í gba budget lọ́wọ́ president
There is no parastatal that is not funded. So when they give directive, they won't give that in a day. They attend to all cases in the country. So whatever we told important complaint is another I wanted to remove a lot of shaking in it. I wanted the result here. I must say only somebody conclude only Boshima be open signal memo, internal memo. Somebody be that on my state book country and only my petition here go Inspector General of Police. I want to deal with it. They will now give that a minimum bias share. I put you there as Inspector General of Police. Obama take care. Now, case by OTO, we are now clear that they are trying to cover up something in Lagos State. The command under your watch. You are the head of the police. So now, please do this and this. Collate all the case, harmonize and get the case to court. That way, my government will be saved. The insults that I want to get to the president will not get to him. The insults and the consequence that will affect the political party the president is attached with will not come. And then life of innocent people will be saved. This is the order. Do it. Somebody said here, we only expect to pay an Inspector General of Police or the DIG will now be, say, give us the money to do it. Or officer from the office of the presidency will now be following the directive. No. It's just approval. Then they send the signal to them. This is a direct order from the office of the president. It is the IG Gongo. Don't expect it, but budget at some point. Police headquarters. Finance. And to be honest with you, with all honesty, the police in the first instance, in that particular directive here, and when you want to know what this, they didn't even contact the complainants. They spent money. Team here, our man Rulo Gabi Meta, which is about 8. I want to travel, but delegation will not be less than 5. Because in it's not something they will just say, IG say you should give it to us. They must go with the entire bundle and directive to letter IG. In country IG to only that kind of signal to directive of president here, no case file here, and then they will ask for a meeting with the head of the commissioner of police there. The commissioner of police there will now give the approval for the deputy commissioner of police in Panti, and then they will now collect all the documents to relate more bad at the evidence at the SCB Tony. We want to see the copies. We have the order to take it to Abuja because there is a complaint against this investigation attention. So this is the Inspector General of Police, Force Headquarters, no sponsor Bubu Yellow. Maybe they paid for 5 tickets of these officers, their accommodation. But whatever they lift here, they might not lift it in 1 or 2 days. It might take them probably a week. Because they will not only lift it, they will interview all the officers to investigate. And they will, of course, go to some places like the Perez Hospital, like Kulamed, can only get our fact on Kotomabole in Abuja Pada. All these things, they did not contact any of us. The police financed it. And they finish their own reports, they look into the investigation, and normally, petition involve with full video here. They will not even do anything other than call us to come and write statements, and then they arrest anybody that they need to arrest and send to court. But as at that time, they won't know. So you call our arresting it, so you call making it, because until they finish their own findings and reports near Abuja. But by the time they finished, near Boleru, who are those that are already complicit, that needs to be properly further investigated based on the new lead and the previous investigation, and probably prosecute and take to court. They draw out the 7 names. They need to be properly investigated, and when they are done, they charge them to court. And now,
because why they need but why this stage here? Maybe some people are trying to say don't report, don't tell the complainant, cover it, and then we got to know and we followed up on the case. And then they said, okay, the next thing is to start having all these people to Abuja. It is a true thing. At that point, this can volunteer. And that was where NGO. So it is at that point the complainants can volunteer, which we of course we now realize that okay, we can volunteer and say, okay, when are you going to go and pick all these suspects so that you can complete your investigation and check them to court? They will say when we are ready, we'll pick them up. We have tried to look for them, but majority of them they have a different address. We can't find them. We try to give them invitation, we can't find them. They said okay. Then they have to go and get warrant of arrest since they cannot find them. Okay, go and get it. And then we volunteered that for these things to be faster. We don't mind paying for the air tickets of the suspects, of the investigators, and even when they arrest the suspect, we don't mind. So that it will be faster and you won't be saying because you don't have the fund yet to complete the investigation. That we are volunteering. And as part of the letter, I even wrote to the IG that if we have the full fund, we would have done this, but it should work faster on this. And that was what happened. So, and all these people, they are not in one place. And in the process, part of us that are claiming to be fighting for justice, they have already penetrated these people. So, they've already penetrated the investigation, and what they were trying to do is, how can we break the Silence Foundation so that we will be there? Then they will negotiate with the public, they will negotiate with the suspects, and then they will throw the case away. And they will be faking activities to the presidency in case they ask. And they will only be saying that if Yomi is not aware of what is going on, there is no way he can raise alarm and complain back to the presidency that he wrote the petition to. And that was just what they were trying to do. And part of the reasons why it also slowed down. And that was where the risk, and that was where we detected that one of the police officers was doing something. And we quickly wrote a petition against the IPU, especially when we had enough evidence against the IPU. And we complained. But because of progress of this stuff, we have to just tone down again, look for peace. And then so that the investigation can go. So, okay, if the presidency is involved, they thought when the presidency is involved, they will just go and arrest who they don't know or whatever, who they have not even invited in or they don't have direct evidence on. And I've said it over and over that the real people that they will have to do phone forensic on, only they will have to do thorough is Wumi, Adura, and Darusha. And only one of these persons was in custody. The two other people are still at large and we're still looking for them. And that is what people should respect and support us. They are making it look like it's Yomi Fabi's case. It's a public case. The NGO is a public institution trying to help people. And that is what is always funny when people come up with, it should have been this. It's so clear. That's why normally I'm not supposed to give all these details. But it's social media trial. And people keep wanting to take advantage of, let's turn the public against the NGO that the public are sending to represent them. Even if, whether the public did not come and seek our service, whether we gave ourselves voluntarily, it's still our job. But the most important thing is, are you going to do the job? Are you doing the right thing? When you are open, the same public that you are fighting for are the ones shooting you behind the back, stabbing you behind the back. It's absurd. So until people get to realize that they've set some people amongst us to everybody could bosso me and justice from bad. We are part of the public, but what they are doing is they are forming a syndicate
so that they can be negotiating with the perpetrators of the crime, and then they would hijack the public interest and activities in the case, such that to negotiate with or discuss with the police that what justice are you looking for? Or you take so amount of money and look the other way. Not like, but you are the ones seeking justice. You are the ones shouting justice on social media. Leave all our noise. We are the ones representing them. They are not aware. So we are ready to represent the true voice of the public. All of you, even on social media, they want us to be take out, cut off, and they keep coming to say they are justice seekers, and they are blackmailing us that we are here for money. And I keep saying it. I am not in that league of that kind of money. And I keep saying it that on a very good day, the kind of public that I know, you have to deliver on the job first. If the public are going to bless, okay, let's support this kind of NGO for future stuff, they will want to see results. And if we don't have results, why would I be so complacent and think I have done something so special that I have to start messing up with the public trust and public fund? It's not even making sense. Not even somebody that has a name, that has a serious background. And I keep saying it. Don't stop making me to remind you that I have a reasonable background, I have a reasonable structure behind me. In Nigeria, activism. I am still one of the top activists that have credible institutions to are behind it. But me, take undue advantage. I come out to social media, I judge the structure, I judge the platform they on it. Platform will over strongly as an activist in Nigeria lady. To pass a human rights activist there. Platform will over strong in Jew. American embassy law. Platform will over need to deal as an activist to first strong in Jew Amnesty International law. Platform will if any to first strong in Jew Lagos State House of Assembly law. I can say platform will over need to first strong in Jew movie industry law as an actor. Me if I want to popular to the movie industry law. And that institution is still the concierge of this country. If anybody wants to see Nigeria, how we behave, how we interact, the culture of the country, the people in the country, the institutions in the country, you see it more from the movie industry, not even from the music industry. Movie Loshin exemplify you. So we are a strong pillar and is a major stakeholder in this country. And I am a stakeholder, a key stakeholder, a non-stakeholder in that industry. And then coming to the human rights community, Mawani will call it as a presidency, and then you'll be watering it down, messing it up, embarrassing me, insulting me here and there, and it's absurd. How can you be sending somebody an NGO job as the public, and then you are still the one castigating, tearing down the same NGO? It is not just wickedness. It is sheer demonic tendency. And that is where the pain always comes up from me. And the people will say, that Yomi is this. They want to. And you are comparing somebody that has been giving you details of effort, openly, sequence by sequence. And one hour underground. There is somebody underground. June. President. Since Samijoju yẹn ti bọ́ta sọ pé kéèsì ti wà l'Abuja ó ti wà bí ìgbà yẹn lọ́sẹ̀ mọ̀ pé wọ́n set up kìnnìkan tó ń jẹ́ underground. Ìgbà yẹn lọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí lọ káàkiri. Nítorí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ni pé they want to know the progress of the case anywhere, and they must find a way to tone it down. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n ló fi lọ gba bẹ́ẹ̀lì fún spending. Ṣé láàrin àti Samijoju yẹn ó lè ní access very dápa yẹn tí ó bá ṣe pé bóyá lára àwọn tí ọ̀rọ̀ ti kọ́ lẹ́sẹ̀ tó ń wá fẹ́ yọra wọn gbogbo ọlọ́mọ nǹkan tọ́jọ́ ṣe. I am saying, so I want to fully pathway. Kole da pé èyàn gidi. Ẹ wo ru ya Mohbad ngba kò ṣe kọ́kọ́ pẹ̀lú mi. Mi ò rírí, mi ò mọ̀ rí. So fún mi ló nominate ele mo ko gbọ́. Yomi Fabiyi àti Samijoju ni. And I ask, kí ló ṣe? I don't know you. O sínú NGO mi mọ̀ ko tó ṣe. Báwo ni ẹ ṣe máa sọ pé mi àti ẹ la jọ ń gbé kíní? Àṣẹ gbogbo ariwo yẹn. Kó lè kí wọlé sáàrin wa, kó lè mọ̀ bó ṣe ń lọ ni. And these are the things I have been facing. Gbogbo setup wọn gbà yẹn plan wọn nìyẹn gbà yẹn tí èèyàn mọ̀ ọ̀gbìn. So gbogbo wọn náà lọ́wọ́ dẹ̀ ń kó àwọn tó ń pè ẹ lọ máa bá Yomi yẹn lórúkọ jẹ́ ẹ máa pè àwọn èèyàn lẹ́yìn. Do you know how many calls these people were doing? Ẹ máa lọ lẹ́yìn ẹ empower kìnìún kan wọ́n pèrè àwọn ní underground
gbogbo iṣẹ́ tó dẹ̀ fẹ́ ṣe ni pé kọ́ gbàràdá wọ́n lè sọ iṣẹ́ wo ló wá ti ṣe ń gbà tẹ́ ti sílé báyìí ọkùnrin Yomi kò sí any update kankan wọ́n náà. lè ṣe because ẹni tó tiẹ̀ ń lò gan àti fẹ̀dí ẹ̀sìn at the end of the day tó bá tún padà penetrate ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa padà jẹ́ wọn ṣù because we will not take it lightly if not ní tó bá ṣe kọ́ tó ṣe yẹn ni quietly we would have arrested all these people and they would have been in Abuja by now. Òun kọ́kọ́ lọ bẹ̀ wọ́n lọ bá Yomi jẹ́ òun lè ṣe iṣẹ́ burúkú tí bọ́ọ̀yà arífà yẹn ṣe Yomi yẹn o wọ́n ní kó ṣe frog jump ẹ gbogbo nǹkan ọ̀dọ̀tí yẹn tó bá ṣe tó dé tó ní kọ́ wò wọ́n ni níbo ni pàdé wèrè àtà sí kéèyàn wo orú èmi kó máa sọ pé it's defamatory pé wọ́n torture èmi o wọ́n fẹ́ arrest mi wọ́n ní kí mi ṣe frog jump 45 why would anybody torture me tí màá dákẹ́ and I'm an activist I will put ebi tó orúkọ nítorí ọmọdé ayé ẹ̀kọ́ máa bàjẹ́ pátápátá ni wà ní kí n ṣe frog jump 45 it's absurd but ojú táwọn èèyàn fi wọ́n bìlì pé irú àwọn ọkọ̀ bẹ́ẹ̀ is normal you can't say that to me almost 25 years as a filmmaker a human rights ambassador with US Embassy a notable actor mi ṣe upcoming I'm an institution in my own right the fact that my NGO came in the middle of already nose-diving struggle and I'm sacrificing everything to say yeah Father Buffer so that we can return it back to the right path. You know, me bóyá ṣe ń bá mi jà bí mi dúró NGO ni were funded kò ṣe pé mi níṣẹ́ tó ń pa ó fún mi and when they saw the see finish it's normally a reasonable person will look at it and say this justice for Mohbad movement it's a plus that we have an actor that has a face to be in the front and if there is anything they keep accusing you of ofewo ṣé gbogbo nǹkan tí NGO fẹ́ ṣe ọmọ máa fàtẹ́gùn sí ọmọ afẹ́lẹ́ fàtẹ́gùn ni ẹ wo gbogbo bó ṣe ń níyàn lára tó ń fi abẹ́rẹ́ gúnyàn internally externally ẹ wá sọ spiritual angle of it èmi náà would hit the right nail on the head because nobody no lawyer no platform no justice seeker as we speak up until today àti bàbá fúnra ẹ̀ ní o to make attempt on all the people that were with Mohbad in the last 24 hours police station to gather and bring out to progress in this stuff. The biggest progress is for the investigation to go back and start looking into the activities of people who were only Mohbad 48 hours before he died or he was declared dead. So, báwo ni ẹ̀kọ́ máa ṣe wá wò tó o ní pé any success nǹkan tẹ́ ti ń pariwo fọ́dún kan àbọ̀ sọ́dún méjì for a whole year plus. No way any lawyer, despite thousands of dollars on GoFundMe, thousands of millions of naira in the access account, no single lawyer went to Mohbad's house. No single lawyer made an attempt to arrest one person inside Mohbad's house. Yet the NGO and the actor that sacrificed and put his life on the line now, you'll be looking for loopholes how to bring him down. As if to navigate in this kind of a complex case, you would have to go through a perfect procedure. Case is already, even the public have already done so many wrong things. You have engaged and encouraged many double agents, snitch, and moles amongst you. I have to fight the moles. I have to face problem with the double agents. I have to face the people that took Mohbad's life. I have to face the rogue police officers. I have to face Mohbad's family that are combining defamation and spiritual attack on a constant level. Any last you saw this physical threat. On a very good day, those are authority pressure here. Could pressure on anybody. Now, Eshima bring it. So, Baba Kokosi, Wumi Ni Seh Abuja Pada. Ọmọ tó wà ńbẹ̀. Tó bá jẹ́ pé kò sí ọwọ́ presidency àbí nǹkan bẹ́ẹ̀. Lọ́ọ̀yà Tẹ́mù yẹn, òun ló máa kọ́ àtàkì. Ó gbé invitation jáde. And under the invitation, the state clearly, this is what Wumi is being investigated. For the first time, Karimono Baga, Adura Noti, Driver Lo Wumi Baga. That is what we should do in the temple of justice when you are seeking, when you are fighting for social justice and you are in the interest of the public. By saying that,
You must come clean. Let them investigate you from all this allegation. You can't say we shouldn't speak about that. If it will understand the basis of the law here, touch our lawyer can't talk about competition against that. She will accuse any. She Adura will accuse any. She spending will accuse any. She driver will accuse any. Any other tiku, and you want the public to keep quiet. And what we are doing is a public service, public job. It's not defamation. Go and clear yourself. And be honest. Simple. Can you have face in here? Show you to buy for you the Wumi. Consider you better put social media. We just tell to platform. Àgbéyẹ̀ mi ni kìíní kan ní o turn on evidence o kò sí tó gbé lọ bá ìjọba kò ṣiṣẹ́ lórí ẹ̀ orí social media náà ti sọ lórí ẹ̀ tó analyse ibẹ̀ náà dẹ̀ ló hand sí. What is the point you advising, analyzing, and you don't put action to your stuff and take it to who will make use of it? So if you analyze and you think you are smart and intelligent and you don't even take action to make sure then that means you're just talking. So if you cannot criticize yourself and say, what stops us in taking steps to? If we are so clear to see that this is what should be done, we can also send 1 or 2 or 3 persons amongst us to take the step. So when you see that you cannot do that and you see that somebody is now, you are advising, you are suggesting, you are analyzing, and somebody is helping you to interpret it and turn it to action, it is still wrong for you to be the same person to be condemning and negatively criticizing that person. It is counterproductive. It will tone down and weaken the person's morale. On a good day, how many of my colleagues will see what they are doing to me? We want to support the public again. This is why Nigeria is retrogressing. Because people always take undue and negative advantage of social media. NGO abẹ́ni underground tó ṣe any protest àṣẹ tó tẹ̀ súnmọ́ any of the authorities. Èmi nìkan ni mo make sure pé mo drag mo dem stand neck to neck to the 2 commissioners of police in Lagos. Ibi tí kéèsì ẹ̀ wà originally domicile. Series of protests, series of rally. Tani kan ṣe series risking our lives. Gbogbo ẹ̀ la ṣe. Risking our lives. Òun ló jẹ́ ká lè lẹ́nu ọ̀rọ̀ lẹ́nìí. When we wrote to the president, I said, ẹni tó tiẹ̀ tún kọ́ ìlàsán, you cannot but listen, because you cannot be telling. Àti máa sọ̀rọ̀ ó máa lọ. Look at one sick person said our media of Edayo Milo. I was on TV, so I granted interview. Nígbà tí wọ́n ṣe video kan jáde, do you know how many media houses carried it? Ṣé mo sọ fún wọn? Ṣé mo yẹ media video tí mo kàn ṣe láti? Ẹ mo yẹ kọ́ debate lórí ẹ̀. Ẹ wá wo ẹni tó sọ pé tó ń fi rẹ̀ ìwé mi. Ẹ wá wo ẹni tó ti ń sọ̀rọ̀ lórí kìíní for almost a whole year plus. Tí media house kọ́kọ́ ń gbé. And you cannot even take advantage pé àtẹ́ni bá máa wúkọ́ lẹ́kọ̀ọ̀kan. Ó dà ìpò máa ní ó máa ń rìn ó máa ní impact. Ẹni ẹ̀ náà lè tún ṣì fẹ́ máa pa wọ́n lẹ̀. Ṣé tí ẹ kọ́ mo sọ? Because bẹ́ẹ̀ mi ṣe video tí mo sọ̀rọ̀ náà lẹ́ni other person máa sọ wọ́n ń jókòó síwájú kámẹ́rà òun sọ̀rọ̀. But why are they not carrying it? Why are they not escalating it? Even the video I did and addressed to the president, they don't even know the impact yet. Oh, but don't say more impacted. It's mentally draining. And now enemy. And I have a fragile brain. These things smoke on for almost a year plus. I have to leave my own job. And we'll see. We should audition the last 5-6 weeks. I'm supposed to shoot the film this December. Look at the nonsense they are trying to do here. And they will say, I have done an audition for my movie. Another stress and stuff like that. And I have to move, I have to progress. So that is why I'm appealing, let us cooperate. I have exposed at least a sizable number of these moves. Put them in the side and let's concentrate and stop giving them unnecessary attention on this particular portal. The GL4M community on TikTok, so that the distraction is getting the setting and is sickening. Listen, at your own crew in Abuja, every one in the on any stuff. I just came to Paradise. Want to feel what you want to call. Wọ́n máa sọ fún yín ẹ má support Yorùbá bí yìí o lè ní o wọ́n wá pè yín lẹ́yìn ẹ máa dáwó ẹ̀ẹ́dẹ̀rú pọ́mọlọ́mọ wà ní mọ́ṣúárì
kí lẹ fẹ́ kí NGO yá àti Yomi Fabiyi yẹn tún ṣe láti sọ fún yín pé is in the right direction other than that ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn àìfẹ̀lẹ̀ kẹ́bù sí ni tẹ́ḿbẹ́lẹ́kù ni nítorí jẹ́ kí tẹ́bàdẹ̀wò majority àwọn ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀ gbogbo nǹkan tá a ti ṣe tipẹ́ tí a kì í lè gbérí ọmọ àdìpọ̀ ọmọ Yorùbá kan èèyàn kan náà ló máa lead now àwa ti wà bẹ́ẹ̀ tipẹ́ tẹ́ẹ̀bà lọ in the right direction tọ́lọ́ bá pèsè yàn fún yín I only submitted myself for a good cause allow it to flow kọ́mọ yẹn get justice nígbà tó yẹ kí n rárí wò kí n gbé gẹ̀ẹ́sì àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi mo wò pé okay àwọn kan ti wà bẹ́ẹ̀ mo stay back kò dẹ̀ ṣe pé nǹkan tẹ́nibọ̀dì ti ṣe ni mo ṣe lọ tọwọ́ bọ̀ kò ṣe pé ẹ ti sọ̀rọ̀ pa CCTV neighbor kò sẹ́nibọ̀dì tó ń tọ́ sẹ́ni 3 seconds video sí àbí ṣáàtì sí tí mo sọ pé èmi lè ṣe bẹ́tà Ọlọ́run pèsè pé okay kó má bàa fa wàhálà n tó jẹ́ natural tèmi ó ti pèsè fún mi tó lè tẹ́tù ṣe tánà dín yẹn àní CCTV líle Mohbad wọn làwọn ti ṣe ti pé kí Yomi tó dé ẹ mú jáde láti ọ̀sìn kankan wọ́n dẹ̀ condemn mi àtúwà lórí 3 seconds video tó sẹ́ǹsì mi tó fẹ́ fi lù mí jìbìtì ẹ̀yin náà lẹ́tún lọ competition lé lórí kémi wá di witness lórí kéèsì mi ẹ̀dẹ̀ tó wú àwọn pípú yìí wọ́n ṣe dọ̀tí ẹ̀ fẹ́ wọ ẹgbẹ́ this is absurd how can an NGO with a credible actor tí o ṣe gbogbo yóò sá fún kéèsì ẹ̀ tó ti ń ṣe kíní kéèsì ẹ̀ queue behind him and support him why are you now acting and rẹwà ilẹ̀ ṣe wá competition bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ́ni kéèsì ẹ̀ wá ń pẹ́ ní ẹ̀kú kó máa bọ̀ kó wá jẹ́rìí is that not disgusting? Oh, there are one who are brilliant or intelligent. They are raised with honesty on this same movement, and they are encouraging that set of people. It's because in profession they want to use an agent to hijack, so that they can pervert the way of justice. So by saying sort of going, Oriyomi Hamzat agbe case wa se wa ko la gbe lọ court ẹ̀yin kan wá lọ pé e wa ni ko Oriyomi Hamzat ru Larry tí ò ní ran yẹn. You need to see how it looks like a stench feast. Irú rádaràda ẹ̀ tí ó bá ṣe tó ní kọ́ wá wò ó níjọ́wọ́ síjọ́wọ́ they all thinking that because we sit here we are on the same level ó ṣe wá sọ Yomi Fabiyi I'm disappointed you didn't come to you for what? àwọn jẹ́ pé stress ni wọ́n ń tọ́ máa rádaràda ló ń wá kiri crumbs ló ń wá kiri so the insults and the embarrassment is too much. But they are doing so many things to weaken the struggle. And the only advantage is that trying to come and rescue the struggle, and you came in between. I was humble enough to be available to any platform. I was willing to answer any question. I was ready to mix with anybody and be open as much as possible. Within 1 week, àbí 2 weeks, mo ti lọ síbi tí mo rò pé òótọ́ wà. Wọ́n ti round up ngbà yẹn. That means to tell you pé mi ò wọ́ wá. Mi ì tẹ̀sán pé ẹ lọ pick CCTV ti neighbor yẹ kó rí nǹkan báyìí. I was just being honest and plain. Bẹ́ẹ̀ yẹ kó máa rí àwọn tó wọnú ilé náà. You would have seen the movement of people that came into Mohbad's house. Ibẹ̀ lọ sí gbogbo yé. Look at this intelligence because kúrò lórí social media. Tẹ bá kúrò lórí social media ẹ ti dá àdúgbò Mohbad ẹ ti rí gbogbo àwọn evidence ẹ rí pé there can't be any perfect mother. Ẹni tó bá wọ owó kó máa dákẹ́ á lọ ṣiṣẹ́ lórí àdèmà negotiate but I was just plain I said it to the whole world. Ẹ̀yin tẹ́ ẹ ṣe justice for wáyà òre o go and do this mo bá yín wọ parents this is it yet they keep twisting it pé owó èèyàn kan pè kó máa bọ̀. Look at that terrible disgusting individual. Ẹ tó yẹ pé Fibi Isola Mustapha yẹn ló ránṣẹ́ kókó máa wá ṣe justice for Mohbad. Òun náà ló gbà wọ́n sí because wọ́n ṣiṣẹ́ pẹ̀lú a bigger real estate person. Ẹ̀rí pé àṣírí wọn tó bá máa padà tú ẹ̀rí tó máa padà ṣẹlẹ̀. Àwọn orúkọ tẹ́ máa padà gbọ́ kó wà ní kéèsì ẹ̀ àfi tó bá lọ́pàá mọ́ bọ́ ibà ṣíṣá. Ó yọ máa stop ẹ̀ látòrí àwọn tó pa Mohbad gangan nìkan tí fídíò ká mú nìkan. Ẹni táwọn yẹn bá pariwo pé wọ́n lè fọwọ́ bò I don't know. Because gbogbo agbára kọ́ láwa ní we can only apply pressure and continue to pursue the case with our honesty, patriotism, and determination to get justice for the innocent boy and for the country. So that's all I have to say. Thank you. Thank you, Mr. Yomi.
Mommy Olufumi, any question from Tevebe Long Yomi? Mommy Olufumi, ṣé wà ńbẹ̀? Mommy Olufumi, ṣé wà ńbẹ̀? Onílé. Yes, ma, ẹ káàárọ̀ ma. Ṣé mi ò wá dìbò ni? Ẹ wà ọ́ dìbò à ń gbọ́. Ó yá. Ṣé bẹ́ẹ̀ engage Uncle Yomi ni? Not at all. I don't really have anything to say at all. Not at all. Ṣé ní any question fún Uncle Yomi? Rárá ma, like I said, not at all ma. So the issue. The issue of presidency, at least by now, ó yẹ kó ti yé everybody for now. But mo kàn mọ̀ pé kì í ṣe pé kò yé everybody. Ó kàn ṣáà ń try àti fẹ́ pull leg máa yẹn ni. Òun lè ṣe rí táwọn míì àjáde presidency. Kò ní mí ní presidency lè pàṣẹ. Ṣé bàbá ò lè pàṣẹ? Kó pàṣẹ fáwọn ọmọ kó jẹ́ pé at the end of the day ìyá gan ló máa padà carry out àṣẹ tí bàbá pa ni. Ká má jẹ́ wá sọ pé in all this big tó jẹ́ pé government set up wọ̀nyẹn tó everybody dẹ̀ mọ́ bọ́ yẹn ń rọ̀ ní Nàìjíríà. Tó jẹ́ pé wà á débẹ̀ tó bá tí support ẹ̀ pẹ̀lú nǹkan tó yẹ kó support ẹ̀ wọn ò ní carry out gbogbo nǹkan tó bá yẹ kán bá ẹ ṣe. So to me ó dàbí ìgbà tó jẹ́ pé mò ń látẹnumọ́ àbí ẹni tí ọ. Ní jáde ṣé complex tá a máa ṣe ni àbí àwọn tó wá attack ẹ̀ from right and left ṣé kò ní reason tó yẹ attack ẹ̀ kò sí reason tó yẹ sọ pé ó yẹ máa kó ẹ̀ jẹ́. He has not done anything wrong kò sí bí òrò pé wọ́n máa bọ́dà in any single second. Bí òrò pé gbogbo ìtẹ́rí pé wọ́n máa gbélé dìde láti bẹ̀rẹ̀ pé tọ̀ dìde ó yá lọ kú Yomi yẹn wá ká tó bẹ̀rẹ̀ báyìí wọ́n á ti rọ́ débẹ̀ ni wọ́n á ti rọ́ débẹ̀ they will be calling him series of names tó jẹ́ pé ẹjọ́ ṣé mi ìwà ọdíbù ni ṣé ẹ̀kọ́ mi ni. À ń pè yẹn bóyá ilẹ̀ gbọ́ wa. Ẹjọ́ ṣé mi ìwà ọdíbù ni ìrò pé mo wà ọdíbù. Òkè ń gbọ́ mi àbí òkè. So mo ti bá wọn ṣiṣẹ́. I've had the opportunity of working with him. Kì í ṣe lẹ́ẹ̀kan ẹ̀mejì ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ẹ̀márùn-ún. Kì í ṣe ẹ̀mẹ́fà. Ṣé gbà tá a lọ sí ọ̀dọ̀ commissioner of police ni? Ìgbà tá a lọ ọ̀dọ̀ commissioner of police, I saw that confidence in him. Kéèyàn máa bá okay ma. Kéèyàn máa bá commissioner of police sọ̀rọ̀ with confidence in him. Kó máa jáde kó máa sọ̀rọ̀. And at the end of the day, kò sí kankan nu yín tó gbègbèsè. Ẹ wá ń bú mi ẹ ń sọ ìkan ti wọ bí láàárọ̀ ẹ̀ sì ó ti sọ ó ti borí ara ẹ̀ gbẹ́gun torí mo ti ní ìní Mọ́mísọ́lá Jazz welcome mi ìní ṣépè fún gbọ́n nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni pé if this man is working let's try to encourage him. Nǹkan tó wá ń dùn mí ni pé àwa tá a wá ránṣẹ́ gangan àwa náà la tún bàjá so kí la wá fẹ́ ohun tí ò yé mi nìyẹn o àwa tá a pera wa gbòkè à ń wá justice seeker. Ẹ̀yin tí ẹ̀yin já fún justice for Mohbad ẹ ní fọmọ di o ẹ dẹ̀ ní fi aya di ẹ ní fi ọkọ di ẹ ní fi ẹ̀mí ara yín náà di o justice tí gbogbo yín ń look for ẹ máa rí ayọ̀dẹ̀ ló máa padà já sí but Mr. Yomi dábìlì ló ń sọ̀rọ̀ Hello, ọ̀ntì ẹ káàárọ̀ ọ̀ntì ẹ̀jọ̀ ọmọ kó wà tọmọ dín lẹ́nu ẹ jẹ́ ẹ sọ kí n mọ̀lẹ̀. Dámilọ́lá jọ ní sùúrù mi máa. Mami Ajọlá, èmi mo fẹ́ yàgbẹ́ sí gbogbo ọ̀sìn lẹ́nu pátápátá. Àti olórí ẹbí o, àti tẹ́lẹ̀ ọmọlógo, gbogbo ọ̀sìn pátápátá ni mo yàgbẹ́. Ìgbẹ́ tí rù tí mo dé sínú kúlà.
tú oṣù mẹ́fà wọ́n dá wọn sí wọn gbogbo wọn lẹ́nu. Kí ló dé o? Wọ́n ya ẹgbẹ́ yẹn wọ́n sí wọn gbogbo oṣù lẹ́nu nítorí kò sí oṣù kan tó ṣiṣẹ́ kí Mr. Yomi ṣe wèrè ní gbogbo wọn gbádùn. Ó ti tẹ́lẹ̀ ọmọ náà gbogbo oṣù ni wọ́n yàgbẹ́ sí lẹ́nu. Irọ́ mọ́mí mo ráàánú gba ẹjọ́ ẹ má lọ sí láìní yẹn. We are still the same family. Ó ní ẹnìkan ò kì í já wá dé. Ó ní láìsí èmi kò lè sí ẹ̀yin. Láìsí ẹ̀yin. Mọ́mí Àjọlá wọ́n ń ba iṣẹ́ yẹn jẹ́. Àwọn gangan ni wọ́n ń ba iṣẹ́ yẹn jẹ́. Nítorí pé gbogbo ṣẹ́kí Mr. Yomi ṣe lẹ́nu ọjọ́ méjì yìí báyìí. Tí wọ́n bá jáde kí wọ́n kígbe olè. Wàláhì wá dé iṣẹ́ yẹn á dé ibì kan. Iṣẹ́ yẹn wọ́n bá iṣẹ́ yẹn débì kan. Iṣẹ́ yẹn á sọ ní wọ́n ti parí wọ̀nyẹn ẹ kúrò lórí ẹ̀ mà. Wọ́n ti parí ẹ̀. Ọlọ́run á dé ṣe ẹ̀. Mi ti sọ̀rọ̀ láti jọ́nà o. Mi ti sọ̀rọ̀. Àmọ́ mo yàgbẹ́ sí gbogbo wọn lẹ́nu pátá. Ẹ má ìgbẹ́ yẹn má fi kọ̀. Ẹ má yàgbẹ́ yẹn jọ. Mi ìkọjá wàláhì mo yàgbẹ́ sí gbogbo wọn lẹ́nu pátápátá. Ọlọ́run wa ló sọ̀rọ̀. Wàláhì mo yàgbẹ́ sí gbogbo wọn lẹ́nu. Nígbà mi kọ́ mọ̀ pé mò ń bínú gan. Inú ń bí mi bàjẹ́. Ẹ má bínú. Wèrè ní gbogbo. Papayalo. Màámi ẹ má bínú. It is okay. Wọ́n ti parí ẹ̀. Ṣé ti gbọ́ mà? Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run. Wọ́n ti parí ẹ̀. Ẹja fìyẹn lẹ̀. Ẹja bọ́lẹ̀ lórí yẹn láàárọ̀ ìṣẹ́gbẹ́ ìjọ. Wọ́n ti parí ẹ̀. Èso oníráyè láàrin wa mọ́. Ó kàn yẹ àwọn mo sọ ńgbà tó fẹ́ ṣẹlẹ̀ yẹn mo ní ní understanding pé àwọn bíbí tún ti fi àbìlú wọn ní o. Wọ́n tún ti fi àbìlú wọn ní o. That was nǹkan tí mò ń pariwo. Tẹ́ bá rántí ńgbà tí mò ń pariwo ńgbà yẹn. Àbìlú lélẹ̀ bọ̀ torí pé mi ò ráyè ẹ wo star ṣàbí ló wà bí ìgbà yẹn mo fẹ́ ṣòkú ìyá mi. Ó yẹ ó ní bá ṣe máa ń ṣẹ̀mí àti star ṣàbí tábàrí bọ́ tún ti kó rádaràda wọn wá. Immediately a máa wọnú àdúrà mi àti ìyá tó dúró lókè. A máa bẹ̀rẹ̀ ní ó yá gbogbo náà tó ń dá. Olúwa bẹ̀rẹ̀ sí ní panẹ́. Ó yá domi pa. Olúwa domi pa. Olówó àbí. So nǹkan tí mo fẹ́ bẹ̀ yín nítorí ọlọ́mọ mi mo ráàánú gbà. Èṣù wọ́nà tó fẹ́ ló ń gbà yẹn ni o. Ẹ jẹ́ torí Ọlọ́run. Ẹ má rí gbogbo everybody as ẹ má yàgbẹ́ ẹ má padà kó jẹ ní o. Ẹ má yàgbẹ́ sẹ́nibọ̀dì lẹ́nu ẹjọ́. Gbogbo Ọlọ́run bẹ̀ yín ṣe ti gbọ́. Mo fi Ọlọ́run bẹ̀ yín àní dààmú nínú ayé. Prophet ṣe fẹ́ sọ̀rọ̀ ni torí ọ̀dọ̀ yín yẹn ń pariwo ṣe fẹ́ bọ̀ Yomi sọ̀rọ̀ ni prophet. Ẹ káàárọ̀ ògbó. Ẹ ra àṣà ṣàlàfíà lè wà sà. Adúpẹ́ fọlọ́. Ẹ mọ̀ pé èmi ò máa tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ bá jẹ́ pé Mr. Yomi tí èmi mọ̀ tó ń dáwọn jẹ́ ṣètò àbíkẹ́wọ̀n ni torí mi ò mọ̀ pé mi ò ọ̀rọ̀ tí ò bá kẹ́yìn dá sí. Àdúrà tèmi gbogbo wọn ṣe ń praise wọn ni wípé Ọlọ́run á máa mú wọn tẹ̀síwájú. Àmín Kristi. Eléyìí tí wọ́n máa dáwọ́lé tó máa tẹ̀bi fún wọn lórúkọ Jésù wọn ò tiẹ̀ ní ìgbà rárá lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Àmín. So gbogbo nǹkan bá ń dáwọ́lé ní ti rere a máa yọrí sáyọ̀ lórúkọ Jésù. Àmín Kristi. So that is my prayer. Ẹ ṣe gan ni Ọlọ́run á máa mú ètò ìtẹ̀síwájú lórúkọ Jésù. Àmín Jésù. Àmín. Thank you so much, sir. Prophet, we really appreciate you, sir. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé. Uncle Yomi wọ́n gbàdúrà fún iṣẹ́ máa dúpẹ́ lọ́wọ́ prophet kan tó bú káwọn tó máa lọ. Uncle Yomi. Ẹ ṣé gan ni sà. Ó máa ń dúpẹ́ prayer ni. Ẹ ṣé gan ni. Kó dé bí wọ̀n wọ̀nyí. Ẹ ṣé gan ni sà. Ní ṣubú dẹrù ògo nù lórúkọ Jésù. Àmín Kristi. Àmín. Bẹ́ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ bàbá Àjẹsà. Wulẹ̀ lógo ẹ kó ṣì lọ. Ó kà yà yín lẹ́nu fún tẹ́ẹ̀rí lórúkọ Jésù Ọlọ́run á yàn tí lórúkọ Jésù. Àmín. Gbogbo ibi tán bá dẹ̀ péjọ sí tán retí àṣìṣe yín lórúkọ Jésù Kórà Dátánì àti Àbúrámù. Bẹ́ẹ̀ni o. Ilẹ̀ ńlá ni ó gbé wọn nítorí pé wọ́n ṣọ̀tẹ̀ sọ. Bí ó ṣe rí fáwọn ọ̀tá yín nìyẹn lórúkọ Jésù. Àmín. Aṣọ àṣírí yín ayé ò ní fàáyà mọ́ yín lára lórúkọ Jésù. Àmín. Jésù gbà wá bí ó ṣe rí nìyẹn. Àmín ní orúkọ Jésù. Àmín ẹ pẹ́ fún wa sà. Ọlọ́run túbọ̀ máa sọ gbára dọ̀tún sà. Mọ̀sà, God bless you. Amilọ́lá, mo fẹ́ fèsì sí moral àdúgbà ọ̀rọ̀ mo kàn máa bẹ ìyá mi because àwọn kì í ṣe ọmọ Nàìjíríà but I can tell you for free wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo yẹn kó fulẹ̀ tó dáa fi àmọ́ òótọ́ ni wọ́n
ṣó ti yín gbogbo ohun tí wọ́n rí tó ṣẹlẹ̀ yẹn my opinion ó kà wọ́n lára because gbogbo ọ̀nà náà fi kópa tó ń gbìyànjú kí ọmọ ìtètè rí dájú òdodo tálábíàmọ náà tó máa gbọ́ pé ọmọ tó nírò ògùn yẹn wọ́n dẹ̀ sì dé mọ́nú mọ́ṣúárì ọdún méjì kọjá. wọ́n dẹ̀ pa tú ẹ́. lẹ́yìn tí wọ́n ti pa nípa ìpa ìfọ́náfọ́ṣù. wọ́n tún sí bí ìgbà tó bá sí ẹran. ẹ wo. lábẹ́ bó tilẹ̀ ń kórí ìbẹ̀rẹ̀ ẹ̀ka ti ní lọ́kàn pé àwọn tó súnmọ́yàn tá à ń pè lọ́rẹ̀ẹ́ tá à ń pè lẹ́bí tá à ń pè lójúlùmọ̀ ó yẹ kéèyàn máa fi sí àdúrà pé ìwọ Ọlọ́run ọba ẹni bí ẹni èèyàn bí èèyàn àwọn ọmọ àdínkù máa fi sí àkàtà mi fi sákàtà ọmọ mi bó jẹ́ èèyàn kan àgbéyàn méjì péré tó jẹ́ ojúlówó òun máa ní kó fi sákàtà mi Ọlọ́run bí ìmọ̀ fẹ́ èrò tó jẹ́ pé wọ́n á ìwà láyé mi wọ́n á rí bí ìdàkudà tọ́tà èèyàn bá tún kú tán kò sẹ́ni tó mọ̀gá tó ń kọ wọ́n á tún wá ṣèyàn bí ẹranko ìyẹn pẹ̀lú tó lè jẹ́ gbé ọ̀fọ̀kàn fẹ́yàn tí èèyàn bá kú tán pàápàá torí kò sẹ́ni tó mọ bí ẹni tó kú ṣe rìn so tí arábìnrin tó wá fi bínú sọ̀rọ̀ wọ́n náwó wọn nára wọ́n gbìyànjú kò sígbà tó pè tán ni yóò ń dáhùn tó kọ́ bá bẹ̀ wọ́n ni kò kí ń ṣe gbogbo àwọn hósìtì náà ni ó ń wo ìwà tí ò dáa ìmíì wọ́n fi ọ̀rọ̀ dúdùn wọ́n fi ń ṣì wọ́n lọ́nà nítorí pé wọ́n ti rí pé ìjọ́sìn wọ́n ṣe ń dúnkòkò mọ́ wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi àwọn ẹ̀bùn wọ́n fi ń tan àwọn host mi and majority of these hosts wọ́n bá rí pẹ́ni tó ń náwó lọ́dọ̀ àwọn ló ń bá wọn sọ̀rọ̀ kí iye wọn tó sọ sí pé àbí kó bá jẹ́ pé ẹni ara àwọn tí ò fẹ́ kí Mohbad gba àdẹjọ́ òdodo tó ń fi sáàrin wa ni tọkàn náwó yàfùyàfù host àkọ́kọ́ fẹ́ gbọ́rọ̀ sónítàn lẹ́nu ibi tí àwọn èdè ẹ̀ ti wá nìyẹn ogun ńlá kọ́ ni bọ́ọ̀ yẹn ló ń ba fèsì gbogbo àti rí adúrú ogun wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ìrìn àjò ayé ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ èèyàn kan èèyàn méjì àwọn alágbára ni tó akọ láti bá ṣe bínú yẹn ó dá kakọ̀ bá bẹ̀yìn pé ẹ jẹ́ ká bá ti aṣọ tọ̀rọ̀ fúnra wa ká dẹ̀ fi ìfẹ́ ká fi bára wa wí Ọlọ́run ti kádàrá pé nǹkan tó lù ẹ́ máa là kọjá because bí kéèsì yẹn kan ṣe rí tó ti lọ́pọ̀ yẹn bí bàbá yẹn ò ṣe nà tán tí ìyá jáde tán pé alóhùn ò fẹ́ dájọ́ òdodo fọmọ òun ẹ bóun filẹ̀ bẹ́ẹ̀ torí tí ìyá yẹn yé òun náà lẹ́rú ẹwà àdúrà náà wọ́n ní wọ́n nídìí ẹ pé kó wá sọ ohun tó mọ̀ ń pa kú ṣebí ìlú àtijọba ló ń pè kò ṣe pé yọ̀bí fábíyì ló ń pè ó dẹ̀ tún sì ń fọwọ́ sọ̀yà pé òun ò fẹ́ dájọba lóhùn ò fẹ́ dọ́lọ́pàá lóhùn tí bàbá tó dẹ̀ bí sì sọ pé òun wá ikú tó.